Mo kí wa pé a máa tún kábọ̀ sí orí ìkànnì wa o. It is 11th of August 2025 as we continue our campaign and our quest. There have been a bit of adjustments. Oh boy, that's the problem if we're not using the software. We're gonna get the adjustments right. I believe that should be okay. Let's adjust this a little bit as well. Bring it up back. Okay. Wow. Akubojo Joshiri. And welcome back to another day, another conversation. All right. Now that we've got that set up, we still have few more setup to do, and then our bẹ̀rẹ̀ so ọ̀pọ̀lọpọ̀ tí a tún fi bára wa sọ ní ọ̀sán yìí mẹ́wàá ṣẹlẹ̀ nínú Nàìjíríà 2027 is loaded. Insecurity is also loaded. So everything is happening simultaneously inside what is called Nigeria. So, and I welcome you all. At our live, and bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa, ẹ bá máa pín ètò yẹn and bring as many people in as well, so that kí gbogbo wa lè jàǹfààní the broadcast itself. So self-determination is never a crime, and whether you accept the crime, it's not a crime, but we need to explain that to many people. So let us kickstart slowly and steady, while we are preparing all other platforms. Please share the broadcast and bring as many people in as well. Yoruba self-determination. Àwọn tí ó bá lọ sọ́jà, ẹni tó bá ń bá nájà, òun ló máa wò. O need láti tún máa wo ẹni tí ò bá nájà, because kò ń ṣe gbogbo èèyàn tí ó jọmọ Oòduà, àwọn ọmọ ìrọmọ aládé ló fẹ́ràn sí nǹkan tí à ń sọ̀rọ̀ lé lórí. So tá bá ń sọ pé a máa dá dúró, a fẹ́ country wa, mo kí ẹ̀yin tẹ́ tí wọlé. It's not everybody that truly wants us to be free. So that is the reason why tí a ṣe gbọ́dọ̀ lose focus, especially election tuntun tó ń bọ̀. So àwọn tí wọ́n máa sọ fún yín pé torí ọmọ kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbélẹ̀kẹ̀ lọ sí ìdí ẹlòmíì, they are going to try to also bring a lot of people out
torí nísìn wọ́n ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ti mọ̀ títọ́ báyìí. Mo kí bàbá wa Kim Àjàní, mo kí ẹ̀yin tí ẹ ti ń wọlé, àtẹni tó máa wò live, àtẹni tó máa wò nígbà tá a bá parí ẹ̀. tó bẹ ṣe ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan ní méjì yẹn, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa gbé ọwọ́ lé share button kí ọ̀pọ̀lọpọ̀ náà lè jàǹfààní ìtàn sọ̀rọ̀ lẹ́nu. Self-determination, òun náà ni ìtàn sọ̀rọ̀ lé lórí fún àwa tí an interest. So aago 4 fi lọ lù láìpẹ́ nísìn a máa gbọ́ pé wá fi kírun ashri. Èèyàn ń béèrè fẹ́ tó ẹ̀ kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn tí a gbé dání. Mo kí Azeez, ẹ̀gbọ́n mi dáadáa, Ọlọ́run bẹ́ kí àrí ẹ pẹ́. Mo kí bàbá wa Bòbóyè, ẹ káàsán sà. So all other platforms will start. Apparently, we are not coming through the StreamYard, but I manage èyí tí a ní lọ́wọ́ tó ń pè ní phones. As long as táwọn èèyàn bá ṣáà ń gbọ́hùn mi, èyí tó ṣe pàtàkì ni mo kẹ́yìn tẹ́tí wọlé lórí TikTok. So in tá ń béèrè fún òun ṣe tó pọ̀ rárá. So bẹ́ ṣe wọlé yẹn, àìtí bẹ̀rẹ̀ program, a ṣe set up lọ́wọ́ ni. So èyí ni kẹ́ bá wa máa pín ètò, kẹ́ bá wa sáré, ẹ má tí jókòó taratara. Bẹ́ẹ̀ náà ṣe wọlé, ẹ lọ invite àwọn tó kù wọlé. Pé Koiki Media is live. So kó má jẹ́ pé ẹ̀yin nìkan lẹ máa jàǹfààní ẹ̀. Ṣé rí pé mi náà mo ń set gbogbo ẹ̀. So ìsí mo ṣe set up yẹn, ẹ̀yin náà sáré lọ invite àwọn èèyàn, ẹ share link yẹn. Broadcast ò tí bẹ̀rẹ̀, so ẹ tí mi sì kankan, ẹ bá wa pín program yẹn. Ẹ bá wa fún ẹni tí kò sí nínú ilé, ẹ bá wa lọ fún wọn ní IV kó fi wá darapọ̀ mọ́ wa. So please go and share the program and invite others to do so. Ẹ má tí settle down, ẹ sáré copy link yẹn, kẹ́ bá wa sáré send ẹ̀ sáwọn groups yìí. So torí pé tá bá ti bẹ̀rẹ̀ program, ẹ nílé lọ ṣe yẹn mọ́. So bẹ́ ṣe wọlé Ọlámilékan Olúṣesí, Mr. Ọlámilékan Ẹṣẹ́gun ni. Gani Olóyèdé, a ṣe set up Facebook, àìtí set up Twitter space. So this is what it takes. It takes time to set up all these platforms. So please go and call people in and let us, ká tó ní conversation. A máa sọ̀rọ̀ náà ni, ní dákẹ́. Kò dẹ̀ ní sọ àwa tá à ń sọ, kò ní sọ èyí tẹ́ ń gbọ́ náà. So about the self-determination is not a crime. Self-determination is never a crime. Èdè ni dé kí la wà lẹ́ni náà nínú rally tá ń bá lọ. Ta ló mọ dé wo la wà? Dé kí la wà? How many of you know the day that we are in? Dé kí ni a wà nínú rally tá ń ṣe? Ta ló ń fẹ̀mí bá lọ? What day are we in the rally? Day 62. Ẹ ṣé gan ni bàbá wa Gani Olóyèdé. A ti wà ní day 62. Adams Ọlámilékan mórí ẹ̀mbẹ̀. Oríṣiríṣi ló ń lọ. Àwọn kan ṣèyàwó. Mo tẹ̀rí sínétọ̀ kan lọ ṣe bẹ́ẹ̀dì l'Amẹ́ríkà. Kò tẹ̀ lè ṣe bẹ́ẹ̀dì fáwọn constituency ẹ̀ nílé. Amẹ́ríkà ló ti lọ ṣe bẹ́ẹ̀dì. Àwọn oníyẹ̀yẹ̀. Èyí tẹ́ wà lórí Instagram, a máa switch around because a fi lo phone yẹn fún another platform. Torí apparently nígbà tá a sanwó StreamYard, so wọ́n ti kick wa out. So a lè lo StreamYard lénìí. So èyí tẹ́ wà níbí bá máa change, ẹ má dúró sí wa.
ẹ má bínú, a máa start níbí báyìí. So senator tó lọ ṣe birthday l'Amẹ́ríkà, a wà ní day 62. àtútùrí ẹni tó ti dàbí Kwan Won, ìyẹn náà ó já sí wòwò ní báyìí. Kí ló dé tí wọ́n já Kwan Won sí wòwò? Ṣé torí yẹn jẹ́ ọmọ Ìgbò àbí torí ó jẹ́ airline tó jẹ́ ti Ìgbò? Àwọn Ìgbò tẹ̀ gbàgbàkúgbà wọ́n já woman yẹn sí wòwò ni. Wọ́n gbé gbogbo nǹkan síta ni o. Èèyàn mélòó ló ti rí fídíò yẹn? Ṣẹ̀rí pàwà Yorùbá tẹ̀ ṣì wà reserve. Ṣẹ̀rí yàtọ̀ nínú èyí tó ṣẹlẹ̀ ní Àbújá àti tó ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò. Àná kì í ṣe ìyàkọ́ náà. Ẹ̀rí báwọn ìyàtọ̀ ọ̀hún. Ẹ̀rí pé ẹranko làwọn yẹn. Wọ́n já woman yẹn sí wòwò ni lọ́sàn-án gan. Ó wá gbé gbogbo kìíní síta. Ọlọ́run ọba o. At least ìtọ́ ṣe fún wà sí ọjà sí wòwò. Ìtàṣẹ́ sọ fáwọn èèyàn wa pé kì í ṣe kankan náà. Ẹ má tí farabalẹ̀, ẹ bá ní ètò yẹn kọ́kọ́ lọ share link torí àìtí bẹ̀rẹ̀ program, àìtí pé anthem, àìtí start Facebook. So ẹ kọ́kọ́ lọ share link yẹn, ẹ share. In fact, your post about her already landed in the prison. So ṣẹ̀rí yàtọ̀ ẹni tó gba Guinness Book of Record tó dá plane dúró àti ẹni tí àmọ́ tó ṣẹlẹ̀ nínú flight máa ń wà tense fáwọn àtàbá ń travel. Mo kí ẹwà rí jìnnàdù bàbá wa. Day 62 Koiki Media Live, èní ní 11th. Kí ló ń pè ní 11 ní èdè Yorùbá? 11 August 2025. Kí ni wọ́n pè ní èdè Yorùbá? Tí yàn bá fẹ́ sọ pé 11 August 2025, báwo la ṣe máa sọ? Mo kí àwa Tóyìn akí ètò torí mo ṣe ń ṣe write up mi ní bíbá. So ẹ bá wa máa pè é. So ẹ bá mi kọ sínú comment section. Kí ni 11 August 2025 ní Yorùbá? Sometimes thinking that blood is thicker than water. President Tinubu, do you think he will give us Yoruba nation? Question mark. Blood is thicker than water. Ìbí nǹkan tá a máa ń sọ nìyẹn. Blood, ẹ̀jẹ̀, is thicker than water. Ẹ má ti settle down, ṣe sáré lọ wọnú àwọn groups yìí kẹ́ bá wa lọ jù síbẹ̀. Kẹ́ tó máa settle down. Ọjọ́ 11 oṣù kẹjọ, okay? À ń débẹ̀ díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká kọ sílẹ̀. Ṣé gbogbo èèyàn gbà? Ṣé ìtọ́sọ yẹn ṣó correct? Wọ́n ní ọjọ́ 11 oṣù kẹjọ. Ṣé bàbá wa yẹn gbà? Ọjọ́ 11 àbí ọjọ́ kan. A máa kọ́ èdè náà ní bíbá díẹ̀díẹ̀. Mo ní ariwo ọjà ni kò ṣe gbogbo wèrè la máa dá lóhùn lórí social media. Tẹ́ bá dá gbogbo wọn lóhùn, ẹ̀yin náà ti di ẹlẹ́dẹ̀ nìyẹn. Ìyẹn ní dá gbogbo èèyàn lóhùn torí pé kò ń ṣe gbogbo èèyàn ló ní. Bí èèyàn bá ń dá gbogbo èèyàn lóhùn, wọn ò ní jẹ́ débi tẹ́ ń lọ. Ẹni tó dẹ̀ wà ní àtẹni tó wà níta, ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ṣé ti gbọ́ ọmọ Yorùbá kan tó ti sentence sí UK? Mo sọ fẹ́yìn tí ẹ wà ní Nàìjíríà, ẹ bá dé UK, tó bá lọ ń ṣe pé òun wá ọmọ tó máa lọ bá sùn, tẹ́ẹ̀jọ ṣàdéhùn, ó máa gbé ẹ lọ sẹ́wọ̀n. So page wa kan tí a ní tán pè ní Ọláyọmí Ọlákúnlé Kóìkì, 27 years in the UK. A máa bẹ̀rẹ̀ sí sọ gbogbo crime tó ń ṣẹlẹ̀ nínú UK kẹ́ lè mọ̀ pé kò ń ṣe Nàìjíríà ní crime wà. So a ti ń ṣe kò ní ju bí 7 minutes 10 minutes. Ẹ lọ subscribe. A máa ju fídíò síbẹ̀. A ti ju méjì síbẹ̀. Ọlọ́pàá tó sexually molest èèyàn ní ìgbà tó travel. Àìmọ́ ọlọ́pàá tó tọwọ́ bọ̀ dé àwọn èèyàn tó bá gbé dé prison.
ṣẹ́tìrí ń tọ́ gbé jáde nínú Nàìjíríà ní Akwa Ibom wọ́n gbé nǹkan jáde wọ́n gbé nǹkan síta wọ́n ní Nigeria na condemned country oríṣiríṣi orúkọ akílódé tí a wà live níbi méjì àti ok ọ̀tọ̀ọ̀tọ̀ ni so ẹ lọ darapọ̀ mọ́ page wa yẹn a máa sọ̀rọ̀ nípa ọmọ Yorùbá yẹn wọ́n ti sentence láti 2022 ní kéèsì yẹn ti ń bọ̀ sọ̀rọ̀ tá máa sọ máa pọ̀ léde ẹ má wá gbàgbé iléeṣẹ́ ní bíbà yóò kì í ṣe vblog bíbà yóò kì í ṣe very dark man kò ń ṣe gist lover kò ń ṣe Túndé Ednut kò ń ṣe Linda Ìkejì wọ́n ní if na Wasiu they respect him wọ́n já obìnrin yẹn sí wòwò ẹ jẹ́ sáré ka ọjọ́ wo la wà lọ́dún ìyẹn ló important ìyẹn mo fi sáré mú jáde mo fi kọ síta ni o orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì ẹ bá mi pàdé rí àkọ́kọ́ tẹ máa bá mi pàdé èmi náà ni agbẹnusọ Ìgbòho kí lẹ pé ọjọ́ ìdẹ́ ìtúkọ̀ ìtúyàtọ̀ sí tòkè o ọjọ́ 11 ẹ̀yin ò kọ́ dáadáa ẹ gbọ́ Yorùbá bàbá wa dé ní ẹ̀yin náà gbọ́ Yorùbá jàre ó rà ní bàbá wa Rahim ló gbà ọjọ́ 11 oṣù kẹjọ náà kí ni 2025 ó dà bí wọ́n sọ 2025 yẹn fún mi níjẹta 2,215 ṣé mo right wọ́n ní Kwam1 went to the front of the airline because he knows the president èyí tó wà nínú airline tó gbé síta nǹkan ọjà sí wòwò mo kí bàbá wa ìyàwó Olúwakẹ́mi Adéọ̀ṣun wọ́n ní well done Ọláyọmí Kóìkì agbẹnusọ Ìgbòho ṣá the spokesman bẹ́ẹ̀ ni kò pé méjì bàbá wa dáre so ṣé gbogbo kí ló ṣe lè ṣe àti wà live lórí Twitter space wàhálà Twitter space ṣe wá ń ṣe báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta kò dẹ́ ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà tá bá ti start Twitter space àwa pe antel kí ló wá ṣe íńtánẹ́ẹ̀tì kò tẹ̀lé jẹ́ íńtánẹ́ẹ̀tì òun tà ná sí íńtánẹ́ẹ̀tì láfíríkà àná nísìn àwọn staff wa méjì over 60,000 naira la fi ṣe íńtánẹ́ẹ̀tì fún wọn so tá bá ní kẹ́ fún wa lówó kẹ́ support wa kò ń ṣe torí èmi àwọn staff wa yẹn nísìn tó bá ní íńtánẹ́ẹ̀tì wọ́n lè ṣiṣẹ́ tá fẹ́ kọ́ ṣe torí èmi nìkan lè dá ṣe èèyàn kan jẹ́ àwádé èmi náà ni máa ṣe program láàárọ̀ máa ṣe lálẹ́ ìyẹn la ṣe ní staff àná nísìn a renew íńtánẹ́ẹ̀tì wọn torí àwọn ò lo íńtánẹ́ẹ̀tì orí fóònù àti ní kọ́ lọ ra something like this and about 30,000 naira every month all these are expensive so tàbí káwọn èèyàn support ẹ fún wa lówó ká fi ṣiṣẹ́ yìí ẹ fẹ́ gbádùn program ẹ fẹ́ náwó kò dábẹ́ mo kí ìyàwó Wùmí praise ẹ bá ń kí grandma àwọn tí Ondo state nìyẹn ìyá dáadáa àwọn máa ń lọ sínú ọjà wọ́n máa lọ campaign fáwọn gbogbo ọmọ Yorùbá so ẹ jẹ́ ká wo bí Twitter space yẹn tún máa bẹ̀rẹ̀ tó bá dẹ̀ ti start wọ́n ti ń pe ìrun asri kí ni ìrun asri ní ṣe pẹ̀lú freedom a fẹ́ jẹ́ kó lè kírun nílẹ̀ Yorùbá kẹ́rù má bẹ́ẹ̀ nígbà tó bá fẹ́ lọ sí mọ́ṣáláṣí kí àwọn ọmọ tó ń lọ sí mọ́ṣáláṣí kọ́kọ́ kéwú kò sí nǹkan tó bá dì níbẹ̀ kọ́ dẹ̀ lè lọ sí school ọ̀fẹ́ ẹni tó jẹ́ mùsùlùmí tó bá kírun tán tó bá fẹsẹ̀ kọ ṣó lè lọ hospital kó tọ́jú ẹ̀ nínú Nàìjíríà tèmi ni mò ń sọ so tá bá ń sọ̀rọ̀ tí wọ́n wá ní ọmọ mùsùlùmí ni mí mo fẹ́ Yorùbá nation àwọn ẹlẹ́bọ Nàìjíríà tó ń fìyà jẹ tó kì í ṣe ẹlẹ́bọ mo kí dókítà wa kọmọ ní dárúkọ wọn professor ni wọ́n ti wá sàbújá many times mo ti sọ̀rọ̀ wọ́n wò mí báyìí mo ní sọ tó ti ń wò mí wọ́n ti wá sọ̀rọ̀ bá ṣe máa jẹ́ kí medical ṣiṣẹ́ Nàìjíríà pẹ́ ìrọ̀lọ́pàá pọ̀ jẹ́ kọ́ rí ṣe bàbá yẹn ajá padà lọ sí London ibi tó ti máa value wọ́n wò mí báyìí professor ọmọ Yorùbá ni wọ́n bàbá dáadáa wọ́n wò mí báyìí àwọn dádì wa dáadáa yẹn so freedom yàtọ̀ sí kó máa condemn ẹ̀ torí ó jẹ́ Christian tó bá lọ sí redeem níbi tó ti ń ṣàdúrà tó bá sick àfi gbé ẹ lọ sí hospital ọ̀tọ́jú ẹ tó bá ní kidney tó bá tẹ̀ máa gbàdúrà pẹ̀lú Pastor Jerry tẹ̀ kọ́kọ́ jẹ́ kó ṣe MRI scan kárípò sick ẹ wo woman tó ń give testimony láàárọ̀ èmi náà máa ń bá yín wà lórí mẹ́tẹ̀ẹ̀ta lèmi ṣe
tí bá kírun tán màá tún tọ́ epo sórí ògùn tọmọ babaláwo làwa láyé àtijọ́ ló máa ní ẹbọ má jẹ́ kí ọ̀kan kan gbé ẹ nímúgún o torí gbogbo àwọn pásítọ̀ wòlíì olúkálukú ló ń dánfọ́ sọ́rọ̀ ẹ mo ò ní kó lọ ṣe o ìdè mi ṣe lè ní sọ fún ẹ ọmọ babaláwo gidi ni mí à ń dífá à ń bọ Ògún à ń bọ Odùduwà à ń bọ adẹ̀ tó máa ń bọ àwọn eégún wa tó ti kú máa tó ń pè légún àwọn bàbá ńlá wa tó ti kú bàbá mi tó ti kú máa ṣe sàárà fún màá ní kó pẹran sí i so máa yẹ kẹ́ni kankan gbé ẹni múgún o ilé ayé ta wà nísìn tó o bá tọ́jú ara ẹ nínú Nàìjíríà ó lè bá lọ mọ́tò tó wà níta ó mọ̀ bí ó ní break mo wà lẹ́kọ̀ọ́ ní couple of days o èyí ọjọ́ tí mo lò lẹ́kọ̀ọ́ tí bá yẹ pé mi náà dira dáadáa mọ́tò tí mo tẹ́rìn mi tí mo wà ní mọ́tò yẹn àwọn mọ́tò yẹn ò ní break o journalist 6 ní Israel ti pa iṣẹ́ journalist iṣẹ́ tó risky gan ni má pìtì ní àdúrà ní kẹ́ máa fi ràn mí lọ́wọ́ iṣẹ́ táwa ti gbà ni Tinubu ò lè dẹ́rù bà wá torí àṣekọ́kọ́ fún Tinubu ọ̀rọ̀ Tinubu ni máa sọ lénìí blood is thicker than water ẹ jẹ́ ká tún start Twitter yẹn so ẹni tó bá mọ̀ kó bá mi gbé sókè iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga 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 falẹ̀rí ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ lórúkọ Jésù àmín. Èmi àti Pastor Jerry àti Pastor Taiwo àjọ máa ń wà lórí program ni but ẹ máa gbọ́ pé ẹni tó give testimony ó lóun kọ́kọ́ lọ sí hospital wọ́n confirm pé ó ní cancer. Ìwọ ò lọ sí hospital ó kàn fi lọ sọ́dọ̀ pastor torí ó mọ̀ pé tó bá dé hospital tó bá sọ fún ẹ pé ó máa ṣe test o tó bá ní 200,000 naira ṣé wọ́n tí o ò rí 3,000 naira ẹ rántí ẹ ti gbàgbé èdè ni Monday èèyàn mélòó ló ní 3,000 naira tó ti fi jẹun kò ṣèwọ àti family ìwọ nìkan ni o mo kí bàbá wa Vicky àbí ìyá wa Vicky dẹni 3,000 naira èmi ti fi 3,000 naira mo ti fi jẹun láàárọ̀ ẹ̀ màá tún fi 3,000 jẹun lọ́sàn-án tó bá tún dalẹ́ 9,000 èmi fi ń jẹun a day ìwọ ò lè lo 9,000 according to the World Bank in tí World Bank sọ ni pé $2 mo wá ń béèrè lọ́wọ́ ẹ ṣé o ti rí 3,000 blood is thicker than water President Bola Tinubu ọmọlódọdẹ Jagaban ọdún 3 ló lọ lò báyìí ṣé gbogbo ọmọ Yorùbá tó bẹ nílé ṣe ní 3,000 nínú àkáǹtì yín ṣe ní 21,000 a week ṣe ní 90,000 èlò ló ń san fún sálárì nígbà tí mo tẹ̀ ń sọ pé 90,000 lóṣù èlò ní sálárì yín kò tó yọ owó mọ́tò kò tó yọ owó náà àwa náà ṣe the same thing ní London tó bá sọ £12 per hour inú ẹ̀ ó máa yọ owó mọ́tò kò sí mọ́tò ọ̀fẹ́ kò sí náà ọ̀fẹ́ ní London you pay tax inú tax yẹn ló ti máa tọ́jú ọmọ tèmi ló máa tọ́jú ọmọ tiẹ̀ àwa náà fẹ́ san tax ní Nàìjíríà bó ṣó ṣiṣẹ́ ẹ bèrè ìbéèrè yẹn ìtàbá lè dá yín lọ àdáhùn ẹ bèrè má jẹ́ kó gbé ní gógó bẹ́ẹ̀ ni àwọn ọmọ Bàtálá àwa tá ń bọ Odùduwà ìwọ tó bọ́ ṣáàdúró ti Jésù mú òpó Jésù kò dìmú dáadáa àmọ́ títí tíyàn ò bá dá má pe òpó Jésù o torí Jésù kọ́ ló máa wá ṣe títì. Senator Yayi ó wà l'Amẹ́ríkà ó ń ṣe 56th birthday ó ní right tó bá jẹ́ pé normal citizen ni but for the fact pé public servant ni a gbọ́dọ̀ pay attention ẹ̀. Senator Yayi ó ń celebrate 56th birthday ṣé public money ló ná àbí private money tiẹ̀ ṣówó constituency project tó fi lọ ṣe birthday ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀
ó kúrò lẹ́kọ̀ọ́ lálẹ́mọ̀ṣọ́ ó tún ti sá lọ sókùn state torí òun náà fẹ́ràn kó fẹ́ jẹ gómìnà. má ṣe níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ lọ́sàn-án mo kọ́kọ́ kí bàbá Akíntóyè agbọ́dọ̀ kí bàbá àgbàlagbà tó fi ń ṣe vaseline ara crude oil ni tó yẹ ká máa fi rówó nìyẹn. Ṣé oec yẹn tẹ̀ ṣí tí mo ṣí lẹ́ǹkan kò tún ṣí kí ló ṣe sáìtì ní kò open a try ẹ̀ lánàá ó ti open máa fún yín ní breakdown àwọn breakdown tí mo promise yín lánàá but a lè rí StreamYard ọwọ́ ní mo ì tí san gbèsè last month mo san $40 kò ń ṣọ̀fẹ́ ìyẹn la ṣe separate gbogbo platform wa lé ní ó yẹ kí gbogbo wa wà lójú kan ní tẹ bá comment ẹ máa rí máa pin ẹ̀ but a lè ṣe tàbá ní kẹ dáwó ẹ fún wa lówó ẹ sanwó àwọn StreamYard náà dẹ̀ ti kick wa out so $40 la fi ń ṣe every month is not free so nígbà tá a dẹ̀ rówó ti last month san wọ́n kick wa out please how can I get the passport àṣàlàyé yẹn tẹ́ bá kánjú àfi kẹ́ contact wa ọ̀rọ̀ passport kọ́ la wá sọ nísìn bọ̀tẹ́ bá fẹ́ mọ̀ nípa passport ẹ pè mí. Mo ní ariwo ọjà àwọn fídíò kan wà èmi máa ń wọ́ndà pé kílẹ̀ ń gbọ́ àwọn fídíò yẹn fún ẹ má ẹ̀kẹ́ nìkan kan báyìí nínú jẹ́ inú Áfíríkà lèmi wà confam ẹni tó bá dájọ́ ń ṣe Yorùbá nation tó wà lábúrò tó bá ń kọ̀ndẹ́mẹ̀ ẹni kan máa bọ̀ nílé ṣẹ́rẹ́ àwọn tó kọ̀ndẹ́mẹ̀ àwọn èèyàn mọ̀ nípa Yorùbá nation ẹni tó bá ń kọ̀ndẹ́mẹ̀ tó ń takò ẹni kan wálé bí Koiki Media ẹ sọ fún wọn pé kó wálé now mo ń sọ̀rọ̀ nípa múvì kan ká kọ́kọ́ lọ láti bẹ̀ torí inú múvì yẹn ni mo ti extract tí mo fẹ́ fi sọ̀rọ̀ lé lórí mo ní bíbá ilé international platform yín in tó máa gbọ́ ní bíbá kó tó ápíátẹ̀mí bá wá ṣe program yẹn wà á mú díẹ̀ nínú ẹ̀ mo kọ́kọ́ bẹ̀ Ọlọ́run kó forí jì àwọn tí Israel pa àwọn journalist torí bọ́ ṣe ń pa wá náà láfíríkà náà ni especially ní Nàìjíríà bọ́ ṣe pa Délégi wá nìyẹn wọn ò ní ra wa pa wọn dẹ̀ ní rí wa mú àwa náà ní dúró pé wọ́n rí wa mú gbogbo tó bá gbà ètùtù ló bá gbà ní ká bẹ Ọlọ́run ní ká pe ànábì ní ká pẹran ní gbogbo ẹ̀ làwa náà máa ṣe torí àdúrà tí náà ni pé tẹ bá ti lè boko ìkí yẹn ẹlẹ́nu jákàlà ẹlẹ́nu pàjájà mo dẹ̀ kí àwọn tiwa ní Àbújá àwọn náà fún wa ní information lọ́tún lọ́sì mo kí ọmọdé Yẹmọ Ìgbòho ṣá a sọ̀rọ̀ títí dalẹ́ àná ni lórí àwọn mọ́tò yẹn àwọn mọ́tò tẹ̀ ti rí yẹn gbogbo ilẹ̀ rí everybody pa àwọn ọ̀dẹ̀ tún ní Koiki shut up that is not Nigeria ọ̀dẹ̀ tó bá tẹ̀ ṣe Nigeria àwọn èèyàn ní mọ́tò bẹ́ẹ̀ ibo ló ń kó bọ̀ Nigeria náà ló ń bọ̀ àní àrèfé máa búyàn lórí platform wa torí mo ti promise mom sí mi ẹ̀kọ́ tí ní kí yí máa ní mom sí màmá mi àtàwọn ìyàwó mi pé a ní máa bú yín mọ́ mo kí ẹ̀yin èèyàn wa ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa lórí Facebook ṣé ń gbọ́ mi dáadáa ṣó clear ẹ má kàn mí lójú àwọn kan ní ká máa kánjú ibà yóò ṣe tó máa wá tó máa kàn mí lójú tójú bá ń kún ẹ wàá lọ wàá download ẹ wàá wá tún wò ẹnu iṣẹ́ lèmi wà. Mo ń sọ̀rọ̀ nípa múvì kan tí mò ń wò lọ́wọ́lọ́wọ́ series ni orúkọ ẹ̀ mo ti mú wá síwájú yín ẹni tó bá ní Netflix tọ́nà bá ní kò ní Netflix tó bá dẹ̀ ní it's okay wọ́n porúkọ múvì yẹn ní Beyond the Bar ó ṣẹ̀ jáde ni every weekend ló máa ń jù síta mo kí ọlá ní pẹ̀kún plenty àwọn tí fọ̀ nìyẹn mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí series tí mo wò tí mo sọ̀rọ̀ ẹ̀ nípa ẹ̀ pé ọmọ kan tẹ́ bá rántí tẹ́ bá ń follow platform wa dáadáa tí mo ní mọ́tò yẹn ò gbọ́ ọmọ yẹn mọ́tò yẹn súnmọ́ bọ̀ kò kọlù but ọmọ yẹn went into shock mode pé mọ́tò gba báwo la ṣe fẹ́ ṣàlàyé Nàìjíríà fáwọn èèyàn many of ọmọ Yorùbá nítorí pé ẹ wo Nàìjíríà pé ẹ̀yin bẹ̀ lọ bí wa sí
birth certificate ní Nàìjíríà ni, passport tí mo ní lọ́wọ́ Nàìjíríà ni, I am in Nigeria, kò sẹ́ni tó bẹ́ẹ̀ argue. But ṣó mọ̀ pé inú shock mode ló wà, because inú mọ́tò tó wà tó ń pè Nàìjíríà yẹn bí àṣà bàbá Èkìtì kò lọ síwájú kò lọ sẹ́yìn, omi adá ẹ bá mi kọ sínú comment section kí n má tàbọn torí Yorùbá tèmi náà mo fẹ́ kó máa improve. Ṣó dẹ̀ mọ̀ pé omi tí kò lọ sójú kan tí kò ṣàn àkekèé máa wà ń bẹ̀, aláǹgbá máa wà níbẹ̀. Ìjọ rẹ̀ ti rí aláǹgbá gbẹ̀yìn, ọmọ oríṣiríṣi ni mo rí nínú Áfíríkà yìí. Mo wo aláǹgbá títí bá ní aláǹgbá lélẹ̀, ìjọ wọn ti rí aláǹgbá gbẹ̀yìn ní London. Aláǹgbá torí ẹ̀ wọ́n ní gbogbo aláǹgbá ló dánú délẹ̀, èyí tí inú wọn àmọ̀ inú Áfíríkà ló ti máa rí aláǹgbá, ó lè rí aláǹgbá ní London. Mo kí ọlá ní pẹ̀kún plenty. Kí lẹ sọ́sà kí wọ glasses mi. Omi adágún, bẹ́ẹ̀ ni omi adágún. Mọ́tò yẹn ò bá ọmọ kékeré yẹn, wọ́n wá ń béèrè pé báwo ni ọmọ yẹn ṣe go into shock mode. Ọmọ yẹn went into shock mode, ó paralyze lẹ́sẹ̀kẹsẹ̀. Mọ́tò lélẹ̀ ń bọ̀ ẹ̀hàn kí n máa ń láìkì ẹni tó ń pè ní practical. Ẹ̀mọ̀ kí ti bá wà London ọ̀nà máa ń ṣe practical, ẹ jẹ́ ká dìde díẹ̀ ká ṣe practical. Mo ní mọ́tò lóòótọ́, èyí tẹ́ ń wò mí ṣe rí èèyàn lélẹ̀ mọ́tò ní mọ́tò máa ń bọ̀ zúúgbà bọ̀ kò gba mọ́tò yẹn ò kọlu ọmọ yẹn, but ọmọ yẹn rọ́ lẹ́sẹ̀. Wọ́n wá ń béèrè pé ṣó possible pé ẹni tí mọ́tò ò bá báwo ló ṣe rọ́ lẹ́sẹ̀. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń pè ní ọmọ Nàìjíríà kò mọ̀ pé inú ṣọ́ọ̀kì lòun wà tó ń pè ní Nàìjíríà. Mọ́tò tí kò ní ṣiṣẹ́, kódà tá bá rántí the same pastor Túndé Bákàrè ó sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé òun rí vision pé òun àti Buhari àwọn tó ń drive. Ta ló rántí? Èmi kọ́ mo sọ, I'm not making this up. Ẹ ṣé gan ni bàbá wa Túnjí, wọ́n ní Kóìkì good to see you. Tó ti pẹ́ tẹ́ ti rí mi ní follow wa nìyẹn bí ẹ ti ń pa owó níbi tẹ́wà ráyè Yorùbá nation mọ́. Buhari ní òun wa mọ́tò, ó wá fẹ́ gbọ̀nsẹ̀, ó fẹ́ tọ̀ rádà kò gbọ̀nsẹ̀ torí gbọ̀nsẹ̀ ní kíyàn fẹ́ yàgbẹ́. Ó wá páàkì sórí hill, òun bọ́lẹ̀. Pastor Túndé Bákàrè wá ní nínú vision yẹn àwọn rí pé mọ́tò yẹn lè lọ slope, ó lè wá sísàlẹ̀ pé káwọn páàkì dáadáa kó wà lórí straight. Nígbà táwọn wá bọ́ sí ẹni tó wá bọ́ sínú steering section, ó wá rí pé kò sí steering, kò sí brake, kò sí handbrake. Ó wá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ni Buhari ṣe ń wa mọ́tò yìí. Bàbá mi Túndé, bàbá mi Túnjí, wọ́n ní Kóìkì kí ló fi ń sọ̀rọ̀, ìwọ náà ló ní ká fún ẹ lọ. Àwọn àgbòrò London ò yí sí, wọ́n ní London lágbára, ó ní agbára débi pé sórí ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ tó fi jẹ́ kó dúró, ìwọ tó ṣẹ̀ dé tó ń wá àwọn ọmọ tí ìgbà àyà wọn dúró yẹn, ìkan wọ́n ti fún ní prison báyìí ní sin ní last month, a máa sọ̀rọ̀ débẹ̀. Wọ́n ti sentence ọmọ Yorùbá ní 5 years tó máa ṣe lẹ́wọ̀n, ó ṣe é ṣe kó ṣe 2.5, wọ́n tún máa deport ẹ̀. 2021 ló dé London on a student visa. Nígbà tí kò jẹ́ kí ní ìsàlẹ̀ tí kò jẹ́ kó ṣiṣẹ́ kó dúró níbi tó yẹ kó dúró sí. Ó rò pé yíṣẹ́ táwa náà wà bẹ́ẹ̀ for 27 years ni mo kí dáadáa. London lágbára lóòótọ́, but lágbára Elédùmarè á ṣe é ṣe fún wa níbẹ̀. Kí ni mo fẹ́ fàyọ̀ bẹ́ẹ̀ ni pé reason tí ọmọ Nàìjíríà tó pé rẹ̀ ní Yorùbá ṣe ń believe pé mọ́tò táwọn wà tó ń pè Nàìjíríà yìí ó ń tẹ̀síwájú nítorí pé sometimes a máa ń rò pé a máa ń ronú pé blood is thicker than water. Ṣèbí nǹkan tó máa ń sọ nìyẹn. Nínú múfì yẹn episode tí mo tún wá wò ní àná mo tún wò lénìí, wọ́n wá ń jẹ́ kó yé wa pé sometimes thinking that blood is thicker than water irọ́ lápá. Irọ́ bàbá irọ́ ló wà níbẹ̀. Ẹni tó mọ̀ rí ó bẹ́tà kó sọ òtítọ́ fún ẹ than ẹni tó ń sọ fún ẹ pé Jagaban, Dàpọ̀ Abíọ́dún,
gbogbo wọn lọ rí jàǹbá tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́nìí. Àwọn dẹ̀ ń sọ pé blood is thicker than water. Ọlọ́pàá sometimes ẹni tí o expect ló máa jáde la máa sọ fún ẹ pé ọ̀nà báyìí ní ká gbà, òun ni problem tá à ń fèsì báyìí. Ẹ ṣì ń rí àwa tá à ń sọ pé ọ̀nà báyìí ẹ fẹ́ accept because ọmọ kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wá gbélẹ̀kẹ̀ sí díẹ̀ ká má lọ gbé sí di Àtíkù àti Peter Obi mò ń bọ̀ níbẹ̀. Kí n clear table yẹn kíákíá lórí tọmọ kékeré yẹn, mo ti fi yẹn ṣe program mo kàn ṣe summary ẹ̀ quickly ni. Eventually wọ́n wá ń béèrè pé báwo ni ọmọ tí mọ́tò gbà báwo ló ṣe di pé ó paralyze? Ó wá rí pé inú brain ló wà. But kí nǹkan tó wá sínú brain tí kò ní function, mo kí ẹyẹ mi Fátókè ẹ̀gbọ́n mi dáadáa, mo kí bàbá wa Ọládélé Christopher. Wọ́n ní Mr. Koiki, Pastor Bakari sọ bẹ́ẹ̀ o ní àwọn ọdún mélòó kan sẹ́yìn. Èmi ò ní wá sọ tí Pastor Túndé Bákàrè ò sọ, òun náà ló sọ lóun rí Buhari mọ́tò tó wà kò rí brake. Báwo ni Buhari ṣe fẹ́ wá gbé Nàìjíríà débi tó lọ? Inú mọ́tò yẹn dẹ̀ ní gbogbo àjọ wà pẹ̀lú Buhari for 8 years ni àjọ wà pẹ̀lú Buhari nínú mọ́tò Nàìjíríà. Àwọn òbí tó dá sí báyìí nísìn. Tinubu wá gbé mọ́tò yẹn báyìí nísìn. Tinubu wá ní ó dá kò ní steering, ẹ bá mi lọ wá steering sí. Ká kọ́kọ́ fi steering sí. Àbí that is what Tinubu is doing now because Tinubu sọ fún wa pé nígbà tóun dé òun realize pé Buhari ò ṣe nothing fún ọdún mẹ́jọ àkóbá àdábá ni but òun máa try best òun 8-point agenda òun máa kó gbogbo ẹ̀ wá ó dá ẹ kọ́kọ́ bá wa ṣe steering sí mọ́tò ẹ mọ̀ kí tí mọ́tò bá dẹ̀ ti ní steering ọ̀tọ̀ ní kó ní steering ọ̀tọ̀ ní kí táyà yẹn kọ́ align ẹ̀ torí pé ibi tí Tinubu náà ń drive ẹ̀ lọ́ba yìí nísìn wọ́n ti ṣe steering wọ́n gbé táyà yẹn wọ́n gbé mẹ́rẹ̀ẹ̀rin sí lóòótọ́ gbogbo align ẹ̀ ẹni tó bá wa mọ́tò ní London tó o bá ṣe MOT kò ń ṣe gbogbo Nàìjíríà gbogbo mọ́tò tó wà Nàìjíríà àti tuntun àti second hand gbogbo ẹ̀ condemn ní gbogbo ẹ̀ ni mo rí nígbà tí mo lọ sí bọ̀ ní London wọ́n á sọ fún ẹ pé ṣó ti lọ ṣe kí lẹ́ ń pè é èyí tẹ́ wà London tẹ́ máa ń drive ó ti péjọ́ mẹ́ta tẹ́bi ti drive aligning wheel wà lọ align wheel yẹn torí pé kó má jẹ́ pé ìwọ rò pé mọ́tò yẹn lọ straight báyìí but apparently mọ́tò yẹn báyìí ló ń lọ but ìwọ rò pé ó lọ straight wà lọ ṣe wheel alignment wà lọ ṣe wheel alignment àwọn rò pé Tinubu òun náà ti ń drive mọ́tò yẹn nísìnyí àbí blood is thicker than water ọmọ olódò ọdẹ ó ti ń drive Nàìjíríà lọ báyìí ọmọ mọ́tò yìí dùn gan àwọn ọmọ Yorùbá ti ń gbádùn kò tẹ̀ sí problem wọn ní baba ńlá Koiki kan parọ́ ni ráìsì ti cheap gan báyìí ọmọ gbogbo yẹn ti ríṣẹ́ kí ni Koiki kan sọ báyìí ọmọ ìyẹn ọmọ Yorùbá ẹ má dá Koiki lóhùn blood is thicker than water èmi lẹ́gẹ̀ tẹ̀lé o Tinubu náà ti wá ń drive mọ́tò báyìí bọ̀ bó ṣe ń drive mọ́tò yẹn tó ń gbé bọ̀ ní ọ̀nà Èkó látàbújá àṣẹ mọ́tò yẹn ọ̀nà Kaduna ló ń drive lọ bọ̀ Tinubu ò mọ̀ torí pé Tinubu lè àdírẹ́sì gbogbo problem tó wà nínú Nàìjíríà nítorí pé àwọn tó ń bẹ nínú Nàìjíríà àwọn tó mọ̀ nípa Nàìjíríà wọn ò ní jẹ́ kí Tinubu rí drive tó bá tẹ̀ wá drive ẹ̀ dé Èkó tó bá di 2031 wọ́n bí dá kó sọ pé òun tó fẹ́ lọ lẹ́ẹ̀kan sí ó gbọ́dọ̀ gbélẹ̀ ó gbọ́dọ̀ hand over sílẹ̀ if not ṣe rí àwọn mọ́tò tẹ́rí yẹn àwọn fire weapon yẹn àwọn mọ́tò kọ̀ọ̀kan chief sọ fún mi lánàá pé ó kéré jù we are looking about 300 million naira and we are talking about 15 of them ní a fi wọ̀nyí lánàá we are talking about 15 of those vehicles níbo ló ń kó lọ níbo ló ti ń bọ̀ àwọn kan ní kò ń ṣe ní Nàìjíríà kátẹ̀ gbàdúrà pé kò ń ṣe ní Nàìjíríà but tó bá gbé wọ Nàìjíríà we are all in problem. Now, let's move the movement and the conversation forward quickly. Mo kí ìyàwó Comfort Anoluwapo. Wọ́n ní my brother, torí tó bá ń sọ̀rọ̀ pastor Túndé Bákàrè, bàbá yẹn máa ń parọ́ gan-an. Torí bàbá yẹn ní òun mọ̀ pé Buhari ó ní Buhari búra fún òun pé òun ò mọ̀ kankan nípa bó ṣe wá àtàkì Ìgbòho. Whereas Buhari wà nínú Nàìjíríà, kò mọ̀ bó ṣe àtàkì Ìgbòho. Wọ́n kọ́ àwọn èèyàn lọ sí Àbújá. Wọ́n gba passport Ìgbòho wọ́n jẹ́ kó rí passport mi ṣe wọ́n declare wọ́n tẹ̀ Pastor Túndé Bákàrè dẹ̀ dúró títí tí Buhari fi kú ó bá sọ yẹn síta
Hallelujah, hallelujah. You can see why I said the Nigerian vehicle, as it's being driven, ibi tí wọ́n bá mọ̀ ló mọ̀ má defend Nigeria, èmi náà defend dáadáa for 10 years mo fi defend Nigeria ní UK 10 good years. Àwọn tó lè confirm it. I could have had my own property in Nigeria. I could have been a big boy. Big boy, yes, I have the privilege and access. But ìtorí ọjọ́ báyìí táwọn òmò kò ń bọ̀ làwa ṣe torí pé kò ń ṣe pé kò wèmí náà bẹ́ẹ̀ náà fẹ́ di big boy ní Nàìjíríà tí sójà máa tẹ̀lé mi bí Délé Mọ̀mọ́dù kò lè dá lọ sílé Ifẹ̀ bó ṣe wà yẹn. But tá bá wá sí London ó lè dá travel without any security. Hallelujah. Ẹ̀gbọ́n mi dáadáa. Àbíkẹ́ Rábírí bá wá London kò ní di security. But ní Nàìjíríà Àbíkẹ́ ẹ bá wa yanjú ọmọ tí wọ́n ti jáwọ́ owó ẹ̀ síta o ká mọ tó ṣẹlẹ̀ o ọmọ yẹn náà wá ti apologize ẹ gbọ́dọ̀ post ẹ̀ sórí Twitter yìí o bẹ́ẹ̀ ṣe post ti Wàsíù tọ́mọ yẹn tó bá ti lè apologize bóun ò mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn wrong torí pé ó fi kọ́ ìwà Wàsíù wù ni mẹ́rin sì máa ṣẹlẹ̀ Nàìjíríà o torí Wàsíù ló fẹ́ dá plane dúró ọmọbìnrin kan náà ti dé flight ó náà ti dá gbogbo ẹ̀ nù. Now let's come back and start talking. Why do we always use that phrase? Sometimes, our money blood is thicker than water. Ṣé ọ̀rọ̀ yẹn ṣó right lóòótọ́? Blood is thicker than water. Àìmọye tó ti ṣoore fún yàn lórí social media tó mẹ́ni yẹn rí. Kò tẹ̀ ready láti fẹ́ mọ̀. Ó ṣoore yẹn ó gbójú ẹ̀yìn ni. Tó bá tún pè padà bẹ́ẹ̀ má ẹ bá sọ pé mo ṣoore fún ẹ mo mọ̀ ẹ́ rí. Ìtọ́nà ní kí n ṣe fún ẹ nìyẹn. Ṣé Tinubu máa ṣoore Yorùbá nation fún wa? Wọ́n béèrè ní o question ẹ mọ̀ fún àwọn journalist a máa ń béèrè àwọn question tó lè dá brain àwọn èèyàn rú. Ṣé President Bola Ahmed Tinubu ṣó máa ṣe Yorùbá nation tá à ń fẹ́ yìí Odùduwà Republic ṣó máa ṣe fún wa? I am not talking about restructure torí kò sí tó kàn mí pẹ̀lú restructure fẹ́ restructure gbogbo yẹn o lè ní irọ́ ni kò sí kankan tó ń jẹ́ restructure wọ́n di restructure Nigeria. Full self-determination, full control of our border. Tàbá restructure, a ṣe sọ pé àwọn ẹ̀yà tó kù wọ́n ní right as being part of Nigeria kọ́ wá sínú Nigeria. Ẹ jẹ́ káwọn ẹ̀yà yẹn náà máa ṣe bọ́ ṣe fẹ́ lọ sí Kenya tó máa lọ gba visa. Àìmọye èèyàn kan lówó Nàìjíríà nísìn. Ṣé ilé ayé ní gbogbo wa wà? Ó ní owó, ó ní kún bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m̀ báyìí, ó máa ń ṣe báyìí. A wà nínú private jet, wọ́n bí dákó lọ Amẹ́ríkà níbi tó ti ń ṣe ìyàwó nísìn. Àdárúkọ o. Kí ló dé tí kò ṣe lọ sí Amẹ́ríkà? This is why we are calling for a country. Stupid people. Poor bastard. Àwọn ọmọ àlè. A máa dẹ́rùbà yín nínú Nàìjíríà. Ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí. Kí ló dé tó lọ sí Amẹ́ríkà nísìn? Ṣèbọ́ ọ̀rẹ́ ló ń ṣe wedding. Kí ló dé tó lọ sí Amẹ́ríkà? Why are we like this? Kí ló dé tá a fi gbọ́ràn? Bọ̀ nínú Nàìjíríà nísìn, tá a bá ní ká pín Nàìjíríà. Kí irú ẹni bẹ́ẹ̀ náà wá fi visa wọlé, kó wá fi permit wọlé, wọ́n náà wọ́n fẹ́ bẹ́ẹ̀. You can see why èèyàn kan tún bẹ̀rẹ̀ pé who is this? Èèyàn sí Nàìjíríà ni. Àwọn dárúkọ tó délẹ̀ kò ṣe fẹ́rù bá mi fún. Ṣé mo lè dárúkọ ẹni tá lọ ohun tí mo lè dárúkọ? Ọ̀rẹ́ Davido ni mò ń sọ. Bàbá Chioma kò lè lọ́wọ́ ọmọ ẹ̀ tó ń ṣe wedding l'Amẹ́ríkà. Ó ti gba visa rí, ó refuse visa yẹn, wọ́n revoke ẹ̀. In tó pè ní country nìyẹn. Many of you don't understand the reason why we are asking for Yorùbá nation. Bàbá Chioma ìyàwó Davido kò lè dá Amẹ́ríkà ó ti dá Amẹ́ríkà rí wọ́n revoke visa ẹ̀ o mọ̀ why because ó abuse the visa yẹn. This is why we want the country so that we can control our border. Ìyẹn kan ní English brother thank you you go try that English. I don't know whether that one go fit work o. And this place no be Mayegun general. This place na Yoruba platform. If you feel understand small, you sit down. If you don't understand, I don't help you. This is why I don't have a problem with the Igbos. But what I'm saying is that let's have a country so that we can control the borders. That is all. I don't have a problem with that. I don't have a problem with Yoruba, with Fulani, Hausa. Let's have a country and let us determine. Imagine putting problem in this Yoruba nation. You talk too much.
okay, mo ti gbọ́, bye, thank you, au revoir. Irú ẹ̀kọ́ là ń wá níbi àwọn Fúlàní. Àwọn Fúlàní tí ìyá yín ti gbé gbogbo díẹ̀ sílẹ̀. Fúlàní ti gbé nǹkan síbẹ̀. Ọmọ àlè. Mo kí bàbá mi John Ogundele. Do you understand why it's called borders? Ó ní owó. He also the American embassy. Please, people they abuse me. People are talking about me. My best friend is having wedding. Yeah, chief priest, the best friend of Davido. He could not make it to America. He would either take a private jet of Davido and go to America, but only lost America because only the visa to Mafidi America. This is why we're calling for a country. He has the money, but the American said, no, we're not going to give you the visa. I don't know the reason why. American is saying, but what? Baba Chioma was not at that wedding. So if you marry Yoruba and if you marry Igbo, how are we going to resolve that problem? That is an immigration issue that will be resolved with no problem. But because many of you are still thinking that blood is thicker than water, and that is a bloody lie. Blood is thicker than water. Blood is thicker than water. Irony. Badala, blood is thicker than water. Then anybody say rubbish, I'm blood money. Don't stay. I want time maybe by it. This is why we are saying that let's take control of Yoruba borders. We don't have issues with the other people, but we want to take full control of our borders under the self-determination. Even Davido could not plead with the American government to issue back visa to his mother-in-law and to the best friend. Shebi Davido ní influence. Kò ṣe sọ fún American embassy pé ẹ bá mi issue visa fún chief priest ọ̀rẹ́ mi dáadáa ni, and I want him to attend my wedding. You can see why we're telling lies to ourselves that we are one country. We will never be one country because there is differences between us. In the differences here, the language. How many of you are following Simon Ekpa case? I am following it. I am following it back to back because kò ní interest sí ọmọ Yorùbá kí ló kàn yín pẹ̀lú Simon Ekpa. Igbo ni Biafra ló ń jà fún. So why are you interested? But I am interested because I am a journalist and I want them to have their freedom. Mo fẹ́ káwọn náà dá dúró so that we can compete in many areas, in the health sector, in the business sector. Let's come back. The movie tí mo wò yẹn òní mo fẹ́ fi gbé program yìí wọlé ní Sinada. They are currently at the episode it's called the Beyond the Bar. It's a legal film that has highly intelligent. I am not talking about all these senior advocate of Nigeria in Nigeria that cannot come out and tell the truth about Nigeria anymore because gbogbo wọn ti jẹjẹkújẹ. Some of them are in their 90s. One in university, and two in university. Every time they're coming on the TV, we can never be one. And no election will be conducted in Nigeria that will favor the three most important ethnic groups. Today in Nigeria, Tinubu have the right to rig the election. Don't come and tell me Tinubu will rig the election. Britain rigged the first election. Anybody will rig election. And we will never satisfy each other. Why then are we pushing ourselves into a one country when we can have many countries out of Nigeria? Malta is less than 1 million. So don't come and tell me about àwọn ìyà tó kù ńkọ́. The question I'm asking this afternoon, ìbéèrè tí mò ń bi ẹ̀yin ọmọ Yorùbá ni pé, ṣé blood is thicker than water? If blood is thicker than water, why is President Bola Tinubu suffering Yoruba people? Kí ló dé tó ń fìyà jẹ wá? Kí ni ẹ̀ṣẹ̀ tá ṣe fún President Bola Tinubu tó fi ń fìyà jẹ wá because kò jẹ́ kó fìyà jẹ wá? Number one, why is Igboho still
under lock and key. Kí ni Igboho ṣe? Did Igboho stop Tinubu from becoming the president? No. Igboho was asking for security of Yoruba people. He came out, defend Yoruba people. He was chased away. He's asking for self-determination. Tinubu might not want self-determination, does not mean that we cannot sit together and have a dialogue about the movement. That is how I feel it. Why did Tinubu not ṣe dúró nígbà tí Abacha fẹ́ pa? Why did Tinubu run out of Nigeria? Those that know him very well are still in London. One of the lawyers that I know is my uncle. Gbogbo wọn jọ sá sí UK níjọ́ náà lọ́hùn ni. I was still in his office some few months back before I left UK. So if we are now coming out to say we want security of our people, we want our people to have safety, we want our people to be protected, and Igboho can do the job. Gani Adams is in Nigeria. He's moving around. He doesn't want to Yoruba nation, but it's a lie. Because Gani Adams has appeared in many programs that says that òun ò lè sọ but òun náà fẹ́ Yoruba nation. Kí ló dé tó fún Gani Adams? The exit out of Nigeria. By the time we got there, Seriki was not in town. He was already left the location where we told him to leave. The reason why we went there was because Seriki was creating havoc for the lives of Yoruba people. Kò jẹ́ káwọn Yoruba tó ní axis yẹn kọ́ ní àlàáfíà. Bàbá wa Aborode, a PhD, came from Germany. Wọ́n pa sí Ìgàngán, Ìgbòho dìde. I went with him. And we asked now, why tí President Bola Tinubu tàbá sọ pé blood is thicker than water? Kí ló dé tí kò fẹ́ respond sí ọ̀rọ̀ Ìgbòho? Kí ni Ìgbòho ṣe? Kí ni Sunday Ìgbòho ṣe fún Bola Tinubu? Nothing. What has he done to Bola Tinubu? Tó pa lọ́mọ jẹ ni? Tó gba ìyàwó ẹ̀ ni? No. Bola Tinubu can be the president, but he only has one life as well, just like any one of us. Ìjọ kan dẹ̀ ni gbogbo àmà kú. If blood is thicker than water, why should a terrorist operating in Nigeria and Igboho is chased out of Nigeria? Ẹ fẹ́ dá wàhálà sílẹ̀ Yorùbá ni, but we are smart. Igboho kọ́ lẹ máa kó bá, ara yín lẹ máa kó bá. We know the game that you are trying to do. Ẹ̀yin lẹ máa kó bá ara yín. Because Sunday Igboho kò ṣe anything. We saw terrorists moving with heavy hammering. The question is Bola Tinubu, the president, still in charge of Nigeria, or Sultan of Sokoto, that he call himself the devil of Sokoto? Ọmọ Usman Dan Fodio. Tẹ́yìn bá ń bẹ̀rù wọn torí pé ẹ tí mọ̀ pé gbogbo ilẹ̀ máa kú, èmi náà máa kú, Bola Tinubu máa kú, ìjọba máa kú, Ọlọ́run ló mọ̀. Bá a sọ lè ní, a máa kú, ká bá sọ, a máa kú. Kí ló dé tá àkókò sọ délẹ̀? A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tó ti ń dìde. A máa dọ́dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Oṣù yìí náà ni àná òbí àti Ilé Ifẹ̀ with Sunday Igboho. À ń bọ̀ lọ kí bàbá. A tún fẹ́ bí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second pé kí ni bàbá wa olóyè Sunday Igboho ṣe? Ẹ bá wa gbé ọ̀rọ̀ yìí lọ bá President Bola Tinubu nínú Asọ̀rọ̀. Kí ni Igboho ṣe tí ọmọ 1994 Túnjí Bello ó ń demonstrate pé nínú Nàìjíríà kò sẹ́ni tó lè mú òun? The boy is 1994. Ọmọ kékeré, ó wá ń dẹ́rù bà gbogbo Nigeria, and Bola Tinubu is the president, and he has not asked for his wanted on that man. Inú Nigeria ló ti cooperate láti outside Nigeria. That means that there is nothing called blood is thicker than water. Irọ́ ni gbogbo wọn pa fúnra wa. Blood can never be thicker than water, and Igboho, that is a Yoruba man, Bola Tinubu, that is a Yoruba man. If they want to call it nepotism, let the Igbo call it nepotism. Let the Fulani call it nepotism. Buhari played nepotism throughout his 8 years in government. Kí ló dé? Tebani kadake, atidake. But it is time that they look into the problem that is currently making Yoruba people to be scared, which is security. Self-determination ò kúrò níbi tá a ti ń bèrè. We will continue to demand our right. It is the right of the government to sit down with us and have a conversation. That is how it is done in a very diplomatic and in a sane world. But we know that Nigeria doesn't want that. Torí pé ẹ fẹ́ wàhálà, but wàhálà yẹn ọwọ́ ara yín lẹ ti máa dá sílẹ̀ kò ṣàwà. Mo kí àlùkà. So gbogbo àwọn ọba wa àtàwọn ọba tá tó máa lọ bá àtàwọn tá ti bá
ẹ bá wa lọ bá President Bola Tinubu. Wọ́n gbọ́dọ̀ yọ wanted kúrò lọ́rọ̀ Igboho. If Igboho now decide that he wants to live in Germany and Cotonou, is entirely up to him, even if he doesn't want to come back home. But that wanted must be removed from his name, and they have to open his bank account. Only ìyàwó lọ́mọ, báwo lẹ fẹ́ kó máa survive? We see how the armories are being taken out of the military barracks by the terrorists. And Boshe attack àwọn tó ń gba ransom 1 million. Do you know what 1 million can buy? 1 million will buy enough, at least ẹ̀pà tó ń pè ní bullets. Tó o bá tẹ̀ ra AK-47. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni Ìgbòho ṣe? Kí ni nǹkan tí Ìgbòho ṣe tí gbogbo wa dákẹ́? Tó bá jẹ́ ọmọ tiẹ̀ ni, wàá fi Ìgbòho sílẹ̀. Tó bá jẹ́ brother tiẹ̀ ni, wàá fi Ìgbòho sílẹ̀. Ọ̀rọ̀ Ìgbòho yìí nígbà fúnjọba. Ẹ gbọ́dọ̀ look into it, because terrorists ò lè máa operate kọ́ máa dẹ́rù bá wọn yàn. Tí Gani Adams ò dìde, Ìgbòho dẹ̀ náà fẹ́ dìde. Ó tún sọ pé ẹ fún òun ní èèyàn, òun á bá ṣiṣẹ́, kí lẹ tún fẹ́ jù yẹn lọ? Kí lẹ tún fẹ́ jù yẹn lọ? But ẹ fẹ́ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí dá wàhálà sílẹ̀, kẹ wá pé Ìgbòho ní terrorist, irọ́ lẹ pa àti gbọ́n. Èlé ò ṣe 2021 mọ̀. Ṣé ẹ rántí pé bẹ ṣe kọ́kọ́ wá sílé nìyẹn kí Buhari kó tó wá àká tí ẹ rán wọn many military personnel ẹ rán wọn wá. Ẹ rò pé àwa máa pààyàn sí yín lọ́rùn, nípa anybody lọ́rùn, torí pé we know that under the legal right, in tí Ìgbòho ṣe kò ṣe crime. And it is time that all the kings in Yoruba land rise up and speak against this injustice. If truly, àwọn bàbá sọ pé blood is thicker than water. If otherwise, kò sí kankan tó ń jẹ́ blood is thicker than water. Irọ́ lẹ fi pa fún wa. And that's why when I watched that movie, I realized, according to the episode Tinubu, Beyond the Bar, a young, rocky lawyer with a strong sense of justice. What I am fighting for is justice for not Igboho, but justice for every single human in Nigeria, but most especially the Yoruba tribes. A gbọ́dọ̀ béèrè ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ tá à ń béèrè fún kò gbọ́dọ̀ pè wá ní terrorist, kò gbọ́dọ̀ pè wá ní ọ̀daràn, torí pé a commit any crime. In the last 5 years, we have not done anything that warrant our arrest or warrant us to be wanted. So wanted on Igboho needs now to be removed as quickly as possible. And it's entirely up to him whether Igboho will travel. We have seen that because it is Nigeria that is calling him wanted. He has a passport that he used to travel. I have come to pick him up at the airport. He has never been stopped at London Heathrow Airport. He has never been stopped at Stansted. We even traveled together on an airline to Belfast. Because mo fẹ́ confirm pé bóyá irọ́ ni chief ń pa, chief bóyá kò gbọ́dọ̀ pẹ́ book ticket. Èmi nìkan mo lè confirm pé intern travel yìí ó wọná, kò ṣe fake lẹ́gbẹ́ dání. Wọ́n ní ṣé mo tún gbà wọ́n gbọ́ ni mo ní mo gbà yín gbọ́, but mo fẹ́ bá yín wọ plane, kátẹ̀jọ́ wọ plane, káwọn èèyàn rí wa pé àjọ wọ plane. And we travel, excuse me, to Belfast. I was there when they were checking him in. So kí lè wá sọ pé wanted ni, ẹni tó bá jẹ́ wanted, gbogbo àgbáyé náà máa wà. And this is why we're grateful to President Patrick Stallone for having it in the whole of humanity to realize that Igboho is not a criminal. And anybody that surrounds Igboho, they are not also a criminal. And that is why Igboho and Baba Akintoye have lived peacefully in Benin Republic. Every time he's around until he returned back to Germany to his children and the wife. Kí ló wá jẹ́ pé ilé tí bàbá ẹ̀ kò lè wọlé, kò ṣe pé kò lè wọlé. Ẹ rò pé Igboho lè wọlé ni, ó lè wọlé. But like I said, ẹ fẹ́ pè ní ọ̀daràn yẹn. But àwọn ò ní jẹ́ kẹ́ pè ní ọ̀daràn mọ́, because Igboho will not misuse the power tọ́lọ́run fún, but is an intelligent man. Ó mọ̀ dájú pé President Bola Tinubu has what it takes to remove that wanted off his name. Tó bá mú Igbo kan forí lálẹ́ pé Nnamdi Kanu wà níbẹ̀, it's entirely up to them. Káwọn èèyàn Nnamdi Kanu kọ́ dìde fún.
tó bá wọn àwọn Fúlàní kó forí lálẹ̀. Let President Bola Tinubu prove to Yoruba people that blood is thicker than water lóòótọ́, if otherwise irọ́ ló pa fún gbogbo wa. Kò sí kankan tó ń pè ní blood is thicker than water. And this is why we are saying again and again, fún gbogbo àwọn ọba wa, as we are preparing to head to Ile-Ife, where we will also be presenting the same message to Ooni of Ife, Ọjájá II. Kó bá wa sọ fún President Bola Tinubu, tó bá jẹ́ pé lótìtọ́ lódodo, blood is thicker than water, Igboho must be free completely without nothing to say. Ẹ̀ tó bá wá sọ pé a bá yọ wanted yẹn, Igboho gbọ́dọ̀ sọ̀rọ̀ Yorùbá nation mọ́, irọ́ ni o. Ní wá fún ní security is entirely up to you. Tẹ́ bá fẹ́ kó pa gbogbo ọmọ Yorùbá tán, Igboho ní in tí wọ́n fi ń pè ní Igboho wọ́n bí Fúlàní náà dá. 7 days tá bá fún wọn ní ultimatum pé gbogbo Fúlàní pátá Igboho ní kẹ́ kúrò lórí ilẹ̀ wa nínú igbó. Wọ́n bí bàbá wọn dá kọ́ dúró. 7 days for me just Igboho bá dé announce it. But a gbọ́dọ̀ ṣe pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú òye, torí pé kí ni a lè jẹ́ kí President Bola Tinubu lọ sọ fún United Nations pé ṣé ní Buhari ṣé ní Igboho wọnú lọ́rọ́ pa gbogbo Fúlàní o, ṣé ní Igboho ti bẹ̀rẹ̀ sí ń dàrú o, torí pé Igboho kì í ṣe ọ̀daràn. The same thing Buhari wanted to do, they say the same thing pẹ̀lú Igboho. Igboho must gain his freedom without no condition. Kò gbọdọ̀ sí any condition ní lórí. Tẹ́ bá fún ní security is a privilege. He has said he's ready. He spoke to Ooni of Ife 2 years ago. Àwọn ready, ẹ má fún wa lówó, ànídowó. Ẹ kò support wa, ẹ fún síta pé ká wọlé. Many people will still have to die tí a bá gba security. Gbogbo wa là ń gbọ́ pé ìlú ń dawóró. Do you know the meaning of that? Àwọn ìlú yẹn ó jẹ́ kí Ìgbòho lè jáde pé gbogbo ọmọ Yorùbá tó ń gbé ní community yẹn padà síbẹ̀ tó bá bí Fúlàní kan dá kó wọnú bẹ̀. But wọ́n ò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, ẹ wá jẹ́ kí àwọn èèyàn wa máa sá, wọ́n sá, àwọn èèyàn wa abandon ilé tó kọ́, wọ́n abandon community. Even if it's one community out of the 191 local government that we have, Ìfẹ́lódún community tó ń sọ ní Kwara yẹn is still part of Yorùbá land. Èèyàn kan máa sọ fún mi pé Koiki, ṣé mo mọ̀ pé ibi tí Yorùbá pọ̀ sí jù ní Kwara ni wọ́n attack? Wọ́n attack ibi táwọn Sùlù Gàmbàrí wà. But intervention ni pé ẹrù pa wá stupid, àwa pọ̀ máa wá bẹ̀rẹ̀ sí attack. Àbí Igboho is not gonna do any such. Bí gbogbo ọmọ Yorùbá bá fẹ́ security, ẹ jẹ́ ká pariwo ẹ̀ síta pé kó ṣe nǹkan lé lórí. Tí wọ́n bá fún Igboho ní security, kó wá ẹni tó máa fún ní security, kó fa Gani Adams jáde. Kí ni iṣẹ́ Gani Adams nílẹ̀ Yorùbá? What is his job? Kí ni role ẹ̀? Àti ní bàbá wa nísìn, I met Aláàfin, the new one, Kábíyèsí. Kó pàṣẹ fún Gani Adams, kó kó àwọn ọmọ jáde. Tó bá ní ìdàwà náà, àtẹ̀lé wọn lẹ́yìn. Kò sẹ́rù kankan tó ń bá aró èmi mọ́. If Gani Adams says he needs me as well to be on the forefront, I will go with him. Kò sí ikú kan tó fẹ́ parọ́ àwọn ọmọ nísìn. If he needs me, I will go with him. But he cannot be sitting in Lagos State attending party when Yoruba people are being killed and be telling us, "I what? Tí pàṣẹ fún òun ni. Bàbá wa Aláàfin mo bẹ̀ yín bàbá, ẹ bá wa pàṣẹ fún Gani Adams." Èyí tó ṣe tó nínú ilé tó ń jókòó tó ń sùn, tó ń pa gbogbo ọmọ Yorùbá tó dìde. This is the time ẹ pàṣẹ fún. Wọ́n ní àgbà tá ní Aláàfin tẹ́lẹ̀, wọ́n ti fìyẹn fi parọ́ fún wa pé Aláàfin ló máa ṣígun fáwọn, ẹ bá wa ṣígun fún wọn. Ní kán ṣígun fún àwọn Fúlàní tó wà nínú ìlú. But èyí tó wà nínú igbó yẹn ẹja ṣígun fún wọn káwọn igbó lọ bá wọn, káwọn igbó lọ bá wọn, ká lé gbogbo wọn dànù kúrò lórí ilẹ̀ wa. Tí Gani Adams bá ní òun fẹ́ Yorùbá nation, kò gbọdọ̀ máa sọ pé security òun sá fún, ìtọ́ fi ń pè ní lógun ọ̀fẹ́ nìyẹn. And don't come and tell me, oh, shut up about Gani Adams. I have told you many times, that man so nonsense here. Gani Adams knows me very well before Sunday Igboho. And I traveled to his hometown in Akoko for more than 3 days in Akoko because of him and Dapo Williams, late Dapo Williams in London. Because he convinced Emma and nobody should take this video and misuse and construct anything I've said
and put another headline, I will flag that show down. I am not fighting Gani Adams. I am just calling his attention to the insecurity happening in Yoruba land. It is his responsibility, and we pray that Allah FTC will be able to give him that audacity to go out and do the needful and protect Yoruba land. That's all we're asking for. Enough is enough. Kí ló dé gan? Check up gbogbo attorney. Tẹ́yìn bá free, tẹ́ ní security, ṣé gbogbo ala ní security, ṣé mo lè travel ní sí lọ sí Ìjẹ̀bú-Òde, tẹ́rù ò ní máa bà mí. Èkó la fẹ́ lọ, à ń kó security káàkiri. Yes, èmi náà gbọ́dọ̀ máa kó security káàkiri. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ṣé mo kó security ní London? Ṣé ti bá lọ káàkiri ní London mo kó security? Even though we know that there is threat to journalists on a daily basis. That's why we are calling on Israel. Lè máa pa journalists. We will continue to shout your name out. And don't come and tell us they are terrorists. How can you kill 6 journalists in one day? Let's come back again. Sometimes these are extracted from the movie. Sometimes, thinking that blood is thicker than water, people sometimes turn a blind eye and a deaf ear to the crimes committed by those around them by blood. Wọ́n commit crime láàrin wa, wọ́n commit crime nílẹ̀ Yorùbá. Àwọn sọ pé torí pé Tinubu ẹ̀jẹ̀ wa ni, ká dákẹ́, ẹ má sọ̀rọ̀, ẹ dákẹ́ o. Ṣé kọ́ bá pa gbogbo wa tán? Koiki ẹ má sọ̀rọ̀, Gani Adams ọmọ Yorùbá ni, ẹ̀jẹ̀ wa ni, blood is thicker than water. And Gani Adams is there and many people have been killed. Ìgbòho rẹ̀ jáde pé ẹ fún wọn ẹ̀yẹ náà. Ẹ jẹ́ ká wọnú ilé ká àwọn pípù yóò tó tán pera wọn sẹ́ẹ̀. Wọ́n tó tán pera wọn. Lóòótọ́ wọ́n ní gbogbo nǹkan lọ́wọ́ bọ̀wọ̀ tó tán pera wọn. Tẹ gbogbo ẹ̀ tẹ bá ní ẹ lágbára tẹ máa wá sórí social media. Ẹ fẹ́ kó jágbàjàgbà lọ́jọ́ agbára ò lẹ ní. Ẹ má wá display agbára lórí social media. Ẹ wọnú gbókè lọ bá wa dì pẹ̀lú àwọn tó ń pa wá. Ẹ̀yin ọ̀lẹ̀ fún wọn, ẹ̀yin ọ̀yin fún wọn, ẹ pa wọ́n dànù sínú gbókò di màníyàn. Ẹ máa sọ fún wa pé ẹ lágbára, ẹ lágbára, ẹ wá gbé picture Ìgbòho, ẹ rò bá stupid. Àtẹ̀yìn tẹ́ ń play gbogbo géèmù ṣì yẹn. Tẹ máa mú picture Ìgbòho, àmọ̀ Ìgbòho tẹ́lẹ̀ rí, Ìgbòho àjọjà ní, àjọṣe kìnnìkan ní, kìnnìkan. Ẹ wọnú igbó lọ. Kẹ bá wa díò pẹ̀lú àwọn tó ń ṣe jàǹbá fúnlẹ̀ Yorùbá. Enough of this nonsense. Tẹ máa wá sórí social media. Ẹ wá mú fídíò yẹn, ẹ wá lọ sọ̀rọ̀ Ìgbòho towards the end. Ẹ̀yin ò ti sọ̀rọ̀ Ìgbòho ní the beginning. But ọmọ Yorùbá náà, àwa náà kúkú, a bá ti rí picture Ìgbòho báyìí. Koiki ṣó ti rí fídíò yẹn àti gbogbo oríṣiríṣi wòlíì ti ríran, àwọn wòlíì ríran. Ìgbòho fúnra rẹ̀ gan wòlíì tọ́lọ́run sí wa ni. Enough of this nonsense. Ẹ̀yin lágbára orí social media lẹ́tí máa sọ fún èmi sọ fún yín pé kò ń ṣe Nàìjíríà, kò ń ṣe orí social media láti máa gba Yorùbá nation. Anytime èmi wà on the ground, tí bá travel lọ London, tó bá tún ní kí n máa bọ̀ lé, mo tún bọ̀ lé. Èmi náà bẹ́ẹ̀ mo sí London. Èmi náà níyàwó. Ẹ̀rù fáwọn ìyàwó mi náà, ó wù wọ́n bí mo ṣe ń lọ tí mò ń bọ̀, kò wù wọ́n bẹ́ẹ̀. Àwọn ọmọ nísìn àkómọ lọ sọ́lìdé, àìmọye àwọn ẹ̀yìn tí kọ́ àwọn fámílì yìí nísìn yìí kó wọn lọ sọ́lìdé, ẹ̀ lọ Spain, ẹ̀ lọ Italy, ẹ̀ lọ káàkiri. Ẹ̀ kọ́ wá sí Nàìjíríà, tẹ́ bá dé Nàìjíríà, ẹni kọ́ fún yín níbi sójà méjì, táwọn tẹ̀lé àwọn ọmọ yín. Èyí tẹ́ wà ní diaspora. Ẹ̀ wá ń sọ fáwọn tó wà nílé, kọ́ fi Jésù, kọ́ máa fi protect ara wọn. Why are we like this? Kí ló dé tá a fi sọ òtítọ́? Kí ló dé tó yẹ pé ọmọ Yorùbá ò fi sọ òtítọ́ mọ́? Kí ló bà wá lẹ́rù? Mo sọ fún yín pé ọ̀rọ̀ ikú, ẹ má máa jẹ́ kíkú dẹ́rù bà yín. Ikú máa dé, ìjọ tó máa dé, òun nìkan ló mọ̀. Ikú dẹ̀ bá wa gbé lójoojúmọ́ ni. Ikú ń bá wa gbé lójoojúmọ́. Ìgbà tó bá máa mú ẹ ló máa mú ẹ. O lè ní accident tó máa kú. Ọ̀ṣínbàjò wọnú helicopter tó já wálẹ̀ ní ṣó padà kú ni, kò kú náà. Torí pé ọlọ́jọ́ ìtì sọ pé jọ̀ọ́ ló máa kú. Ṣèbára àwọn tó já nínú helicopter ní Ghana, àwọn 4 tó kú, ọ̀nà fọ́run kẹ́ wọn. Àwa ń bẹ̀rù kú, àfi sọ̀rọ̀, professor fi sọ̀rọ̀, BSc ò fi sọ̀rọ̀, master degree ò fi sọ̀rọ̀, mechanic ò fi sọ̀rọ̀, àwọn máa pa wá ní ikú náà máa. Yóò lè jẹ́ tó ti ń tajà ẹni mọ́tò kan máa bẹ mọ́bẹ̀ ló máa kú dànù. Ṣèbí trailer kan sì jábọ́ ní Ìbàdàn láàrin tó já lórí Micra. Tàbá ní kó ṣe Yorùbá nation, ṣe Yorùbá nation náà, ṣe Yorùbá nation, ikú padà pa náà ni. Why are we fearful of death? Kí ló ń bẹ̀rù? Kí ni ikú tó ń bẹ̀rù wa? So mo ń béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Oòduà, àwọn ọmọ ìran aládé, ṣé lótìtọ́ blood is thicker than water? If that is the case, kí ló dé tí ìyà jẹ ọmọ Yorùbá lẹ́nu? Àwọn gọ́vnà wọ́n rí kẹ́ ṣe the needful,
ẹ ṣe the needful kí ara lè dẹ àwọn aráàlú ìrọ̀lẹ́pa ẹ̀ ṣe bẹ́ẹ̀. Election bá wá dé nísìn ẹ kó kúlíkúlí jáde ẹ kó ẹ̀pà jáde gbogbo búrẹ́dì tẹ́ fẹ́ há gbogbo kúnkún nǹkan fẹ́ há ẹ wá bẹ̀rẹ̀ sí kọrúkọ yín sí APC PDP ẹ máa há yẹn káàkiri fáwọn ọmọ Yorùbá ẹ wá ń gbé gbogbo ọmọ Yorùbá ẹ ń gbé wa ní mugun àwa wá ń jáde àṣọ òtítọ́ ẹ wá ní táwọn sọ yẹn kò tẹ́yìn lọ́rùn ìrọ̀lẹ́pa ó máa gbọ́dọ̀ tẹ́yìn lọ́rùn ni. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí as we continue to campaign and ask for self-determination. We will also continue to push and ask, what is the crime that Igboho committed that warrants him to have stayed outside for 4 years when we have terrorists moving up and down within the Nigeria of today? Mo kí bàbá wa Jimoh Taiwo, Lukman Jimoh, mo kí ẹ̀yin náà. Mo kí bàbá wa Adéwálé Abdulwasiu, mo kí bàbá wa Kẹ́hìndé Adérìnjó, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Bàbá mi Ọládélé Christopher wọ́n ní Tinubu can never give us Yoruba nation because he belongs to Nigeria. The blood that is flowing in Tinubu vein is the blood of Nigeria, and that is why he can't give us Yoruba nation. Mo kí bàbá Ọládayọ̀ Matthew Fashola, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìrànmọ́ Oòduà, mo kí bàbá wa Lawal, mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà, mo kí ọmọdé, mo kí arúgbó, bàbá wa Raymond King, mo kí yín Ọláṣẹ́bìkan, mo kí yín ní South Africa, mo kí yín ní Europe, mo kí yín ní Ghana, mo kí yín ní Sierra Leone, mo kí gbogbo ọmọ Yorùbá. In tá ń béèrè fún kò mú jàdá ní ẹ̀tọ́ tá ń béèrè fún a gbọ́dọ̀ máa sọ́kò wọn lójú ni. Lè pa gbogbo wa kò possible. Bẹ́ẹ̀ bá mẹ́mi kúrò, more people will rise that will even be worse than me. Ikú kan rẹ̀ ní pààyàn àfi tásìkò yẹn bá tó. Mo kẹ́ ẹ̀ tẹ́ wa lórí TikTok. Gbogbo èyí tẹ́ ń gbọ́ wa, ẹ jẹ́ ká túbọ̀ tẹ̀ra mọ́ ta gbé dání. Mo kí gbogbo àwọn Koiki Media staff, Ọba ńlá mo kí ẹ, Ọpẹ́ mo kí ẹ, Yakubu Kọ́láwọlé mo kí yín, Ayọ̀délé Samson mo kí yín o. Àfojúpẹ́ nìkankan rẹ̀. Èyí tá máa sọ tó máa bí yín nú Ọlọ́run ní jẹ́ ká wá sọ èyí tá ṣe ń sọ lọ́fà ilé òsán pà ń bá wọn bàjà. Ìbéèrè tá ń béèrè ni pé ẹ bá wa tètè gbé ìgbésẹ̀ ní kíákíá kẹ́ bá Tinubu sọ̀rọ̀ tó bá jẹ́ pé lóòtítọ́ blood is thicker than water. Ìbéèrè tí mò ń béèrè ni pé ṣé blood yìí ó thicker than water lóòótọ́? If it is thicker than water, why is Tinubu not yet answer Igboho? Why must they wait to 2027? Kí ló dé tí kò fún ní order? Ẹ release Igboho, kí ló ṣe? Terrorists operate within Nigeria. Mo kí ẹ brother mi Yorùbá nation láfẹ́ ní gbogbo Hong Kong. Mo kí ẹ ní America. Welcome back again as we continue. Sometimes the love of a stranger can be deeper and stronger than that of the family. Is that true? Is that a fact? Okay, plan B. Ogundare Muki, enter our Twitter space. I'm asking again. Sometimes, Ashabe, Asabari Entertainment, Muki, Mr. Awofe, thank you so much. And I haven't mentioned your name, I will catch up. Ulumoka Afa, Muki, Assalamu alaikum to all our Muslim brothers and sisters. Muki Alaja, Muki Alaji. Sometimes the love of a stranger can be deeper and stronger than that of a family. We pray that those that have the know, Baale Muki, will do something, because the love that we will still have for Yoruba people must not be taken for granted. If truly blood is thicker than water, we must also now show him the love for all the atrocity that the Fulani committed against him.
let's come back to the conversation. My name is Olami Koiki, and this is Koiki Media, bringing the work closer to our doorstep. Money, there are many stakeholders that doesn't want Nigeria to dissolve. Apparently, Aleri in Timothy from Hawaii, because we didn't have enough to pay the StreamYard, and they've reduced us back to just one broadcast from it. But I'll read it out. OEC.world at any time you want to reference to these. Let's go and look at it. In 2023, this is the overview. Nigeria was the number 41 out of the 195 economy in the world in terms of the GDP. Almost $364 billion current. The number 52 out of the 226 in total export. The number 164 out of 196 economy in terms of the GDP per capita. In 2023, Nigeria was the number 129 out of the 132 most complex economy according to the Economic Complex Index. Trade, the number 95 out of 96 most complex economy according to the Economic Complexity Index. Technology 2021, the number 51 out of the 137 most complex economy. All this data, it means nothing to the average man on the street. Mokia brother, I mean the grill, barbecue. Bubu UK, I know you're too busy during the summertime where people are booking you for barbecue. Oh, they're for mini barbecue. That's just at Timbere. Now I'm in Africa. So don't say you're going to bring it to me. When I was in London, I asked you, I beg you, but I the road I'm for you, drive will see me now. The banky family. Why do we look at all these numbers, these statistics, yet the average Yoruba man, the average Nigeria doesn't have 3,000 naira in their pocket? It shows that all these statistics are lies. It's a vehicle that got stuck, that is not going anywhere. Yet, millions of people have been deceived by the politician that ìlú yẹn ṣì máa ní ìlọsíwájú. Wọ́n mọ̀ dájú pé Nàìjíríà ò lè ní ìlọsíwájú kankan. It has been stuck, and the only reason why it has been stuck is because the unity of Nigerians is not one. A kì í ṣe ìkankan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Kò sí ìfẹ́ tó lè ní sára Nàìjíríà tó bá ti ń gbọ́ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó tẹ̀ gbọ́ lẹ́ẹ̀mejì tó gbọ́ lẹ́ẹ̀mẹ́ta tó bá jẹ́ nǹkan ni ìfẹ́ yẹn máa yọ kúrò lára ẹ̀ torí pé Nàìjíríà ò lè ṣe gbogbo tó fẹ́ fún ẹ ò bá àgbàdúrà láti èsì kó wà nú àwẹ̀ kó lọ sórí òkè Nàìjíríà ò lè ṣe gbogbo tó fẹ́ fún ẹ because kò ń ṣe country. Àwọn tó dẹ̀ create wọ́n mọ reason tó ṣe create wọ́n dẹ̀ create pé kó ṣiṣẹ́. So stop fooling yourself around one Nigeria. Money, many countries, what lynch mara Nigeria? So kò ṣe Igbo nìkan. So tá bá ń sọ̀rọ̀ Nigeria, ẹ má wá sọ̀rọ̀ Igbo nìkan níbí báyìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ gbogbo àwọn ìlú pátá. And I'll be giving you some of the breakdown. 2 hours, not la máa ṣe broadcasting. We stick to 2 hours. Kò dìgbà tá bá jókòó pẹ́pẹ́pẹ́ mọ́. Ìta bá ti sọ tó bá yé wọ́n bẹ́ẹ̀ kò mú tó bá yé ẹ fi sílẹ̀. Àwọn tó bá máa yá yé. At the time that many of you will realize that the truth is different from it tells us that blood is thicker than water. Torí President Tinubu ò lè wà níbẹ̀. Even if it's 3 years, even if it's 2 years, kí ìyà ṣì máa jẹ wá. That means that the country is too big to manage. So why are we then forcing our life into a country that cannot be managed or is not manageable? Lẹ́ǹkan sí mo kí màmá tó bí mi lọ́mọ. Mo kí àwọn ọmọ Oòduà. I spoke to them in London. Very excited anytime we have conversation. Mo kí àwọn wives mi náà. Wọ́n kọ́ àdúró tì. Always busy as we know our mothers and our wives. For me, a few seconds. I'm trying to quickly. Money à ń bèrè tọ́wa. A fẹ́ wàhálà. A dẹ̀ fẹ́ kí ìlú kó dàrú. But ìlú tí ń dàrú mọ́ wa lọ́wọ́.
gbogbo wa là ń ṣe bíi tí a mọ̀ pé ìlú tó ń pè Nàìjíríà ó ń dàrú mọ́ wa lọ́wọ́. Every day our lives are becoming unbearable. But the fact remains, mo kí bàbá Adéyẹmí Ọláyẹmí, is because we keep thinking blood is thicker than water. Ẹ má sọ̀rọ̀ Tinubu, èmi ò ṣe lẹ́gẹ̀ Miami. He is comfortable. Kò dẹ̀ sí èèyàn tó lè wà láàrin ẹ̀. He cannot, kò lè déjà bóde nísìnyí kó bá mi resolve problem tó wà níbẹ̀. Even if he's looking after everyone in around him. Àwa ń sọ̀rọ̀ nípa gbogbo ọmọ Yorùbá. A sọ̀rọ̀ nípa pé mò ń tọ́jú ọmọ Yorùbá bíi méjì mẹ́ta. I also have 25 staff tó wà lábẹ́ mi. Rather than me spending the money tí ó kù tí mo ní lánàá, I have to buy them their data. Because mo mọ̀ pé ó bẹ́tà kí n fi tax. My younger brother asked for money, I refused to give him because in tó ń pè ní iṣẹ́ táwa gbé dání nìyẹn. Because it's either I give my younger brother 30,000 naira or I give my staff 30,000 naira that will be on the internet and I can give me what I need at the time that they need to give me that information. You just about 30,000, I send this up, bro. That is how deep we have become in this movement. So two of us have been blood is thicker than water. I could have given my younger brother that money yesterday rather than giving it to my staff. Because in this staff, me she brother me on the shade. Mo le pe brother mi ni sin pe sáré lọ bá mi ṣe nǹkan kan ni sin kó dá mi lóhùn. Mo le pe any of my staff go to Ibadan, go and investigate what has happened, go to this, go to that. Well, there is often power on internet because I already give them internet for 1 month. And you know, a top internet, MTN, 30,000 naira. Tó bá dìrọ̀ lẹ́ni sí, another thing mama fi parí nísìn, ìkànnì wọn máa jáde. Ìyí tó fẹ́ jáde nísìn, tó bá ní internet, báwo ló ṣe fẹ́ bá yín sọ̀rọ̀? Tí èmi nìkan ni mama sọ̀rọ̀ Yorùbá Nation. When they also have the voice to speak on behalf of the platform called Koiki Media. This is why I said, ṣé a máa kàn fi àwọn òwe kan parọ́ mọ́ra wa, blood is thicker than water. If blood is thicker than water, why is this government of Tinubu, that is a Yoruba man, still suffering another Yoruba man? Don't pay the Sunday go. Ẹ má bá mi sọ pé blood is thicker than water, money bí báyìí. Because moving here to prove mi ní sí pé kò sí kankan tó ń pè ní blood. I don't want to go into the movie. Intí mo extract lára ni mo fi ń ṣe analysis. Because if I have to dive into the movie, you will get lost with the discussion I'm here. Message tí brother mi send, ó sì send message mi láàárọ̀ yìí. Mo dẹ̀ pé mo ní mò ń lówó tí mo fi fún ẹ nísìn. Because priority mi làwọn staff mi nísìn. Because àwọn staff mi àjọ ṣe Yorùbá Nation ni. Èyí tó bá náà wọ́n ṣe Yorùbá Nation, he has the right to kick out and do what he wants to do. Mo ti sọ fún wọn lórí platform tiwa Koiki Media. And that is why they are attacking the platform, because it is the voice of the people at the moment. Kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe bó ṣe máa pariwo tá máa fi délẹ̀ lérí nìyẹn. Tó bá yá gbogbo wa, àmọ́ sọ fún yín pé lásìkò bá tó ní dúró de Ìgbòho àti bàbá kí tó yẹ ká tó fọ́n síta. Ó kù díẹ̀ ni àìtí débẹ̀. Bàbá is 90 years old. We would help him to get the message, but ní ṣe yìí tí ẹ máa fi sọ pé ọ̀daràn làwọn tó ń lọ yìí. No, a máa kó gbogbo yín, a máa kó yín náà, a máa kó yín mọ́ra. Because wọ́n ní ọgbọ́n tá a máa fi tó ṣé ní 2021 gbogbo ìta ṣe bọ̀ yẹn a lè play game yẹn mọ́. Ìwọ tó ní kò ní bọ́ sí ariwo ọjà ló ń pa. Èmi ti dé ọjà lénìí. Mo lọ sí ọjà kan lénìí. I ma release video yẹn when I have a lot of videos. I release it at my own comfort time. Gbogbo video tí mo ṣe lẹ́kọ̀ọ́ mo sọ fún kò gbogbo ẹni máa release. Gbogbo bí tí mo rìn lọ sí Èkó mo ní sọ fún yín. Kò dẹ̀ ṣe Lagos nìkan ni mo lọ. So don't come and give us this information ever again. The blood is thicker than water. Blood is never thicker than water because Tinubu has not proven himself. Kò dẹ̀ ní 2027 before he looks into Igboho's case. He can even look into Nnamdi Kanu's case if he wants to. Because Fulani threatening gbogbo wa ni. Wọ́n threatening òun náà. Gbogbo tí wọ́n lè ṣe nígbà Buhari, wọ́n wá fẹ́ máa ṣe nígbà tí Tinubu. We might not align with him. We might not agree with him. But òun kọ́kọ́ gbọ́dọ̀ proof fún wa pé blood is thicker than water. Káwa náà wá fún ní support.
let Tinubu change the voice and say kí Nàìjíríà kò pín tó bá bí anybody dá kó wá attack Tinubu kẹwàá ríṣẹ́ táwa máa ṣe fún Tinubu ní bíbá. But he's not doing that. Tinubu that lived in the UK for many years. Òun ṣe dúró sílé nígbà tábàtà wa. Àwọn tó dúró sílé wọ́n mọ tó fojú tábàtà fojú wọn rí. Some of them end up in the prison. When they were released, some of them had illness that they died into that illness. But Adebanjo, Kolon Foruke wọn, Ayo Adebanjo was put in the prison by Abacha. Abacha náà dàdé ní nísìn. So stop there. Ikú máa pa gbogbo yín náà dẹni. Akpabio ló wà London ló máa kú kò tí mọ̀ bó ṣe wà yẹn nísìn. Akpabio is in London. So kí la wá ń bẹ̀rù fún? So keep this phrase that blood is thicker than water. Níbo ló ti thick than water? If truly blood is thicker than water, why can you innovate? Kí ló dé tí Tinubu ń bẹ̀rù? Ta ló ń bẹ̀rù? Is he worried about the European countries? Or is he worried about Shaitan of Sokoto? Don't pè ní devil of Sokoto, Sultan of Sokoto. Olórí burúkú ọmọ Fúlàní. Tọ́pa gbogbo ìran Hausa ní 1808. 600 years ago. Kí wá defend Nigeria. Nigeria kọ́ Nigeria ní. Dìgbà wo ni Nigeria ò ní tán? Bí Tinubu bá padà wá ṣe 4 years again, by 2031 ó gbọ́dọ̀ gbéjọba sílẹ̀. Tó bá gbéjọba sílẹ̀ wá ṣe wàhálà lórí ẹ̀. Ọbásanjọ́ tried it, it could not. So what are we talking about? And don't come and tell us, I've restructured Nigeria. Tinubu cannot restructure Nigeria. Tinubu cannot take Nigeria back to regional government. What Tinubu can do, dissolve the union. He doesn't need the next tenure to dissolve the union. He still have 1 year in the loop. He is still the president. He can dissolve Nigeria. Call everybody on the table, share this country, call United Nations, call ECOWAS, call African Union, and ask those that wants to leave and allow us to go our separate ways. And we can create our borders and defend our lives inside our own territory. Killing a problem. How can that be a problem? But because I will need jekuje, everyone, jekuje. So, if I can allow video, come more video, yeah, Baba Davido. Ó kó àwọn ọmọ boys méjì kan ó wá kó wọn lọ bá Dangote àwọn èèyàn wọn ṣe yẹsà kò ní dá fún gbogbo yín kò ní dá fún gbogbo yín wọn ṣe báyìí fún Dangote wọn rá bàbà fún Fúlàní wicked people àìmọye àwọn tó wà nílé nísìn àwọn tó lè lọ sí Amẹ́ríkà lọ fún Davido bẹ́ẹ̀ tọ́mọ̀wé tó àwọn yẹn lọ́kọ́ ó ṣe láwọn yẹn gbé l'Amẹ́ríkà okay. Then Mr. Peter Sunday, Tinubu can never do that. Very selfish, the weak element. Abẹ́ gbogbo èèyàn bá wa, ẹ bá President Tinubu sọ̀rọ̀, kó tẹ̀ yọ wọ́n tẹ̀ kúrò lórí olóyè ìbò. Bó bá tẹ̀ fi fún wa ní Yorùbá Nation, àwa máa wá Yorùbá Nation tiwa lọ síwájú. He cannot stop Yorùbá Nation. Ẹni máa kú ló máa kú ni, and Tinubu cannot kill every one of us because bó bá pa gbogbo wa, ikú náà máa padà lọ náà ni. Every one of us watching me right now, 100 years from now, a lot of us will be in our old age, if we are still alive. The time is now to speak out. Torí pé tí ó bá máa fi di 2027, kí ẹ̀kọ́ máa jáde pé, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ nígbà tẹ́ kẹ́ sọ̀rọ̀. Every one of us must continue to speak out in whatever ways and church tó bá ń lọ tó bá ní wọn fẹ́ Yorùbá Nation church pọ̀ leave that church and go to another church àìmọye church tó fẹ́ Yorùbá Nation tó tẹ̀lé ní báwọn attend mo kí pastor mo ẹ káàbọ̀ mọ́ mọ́ṣáláṣí ló bá sọ fún ẹ pé àwọn ẹlẹ́bọ ní gbogbo wọn ẹ béèrè pé inú mọ́ṣáláṣí wọn ṣé wọ́n rí náà lò ṣáwọn ọmọ tó ń wá sílé kéwú tí nǹkan kan bá ṣe wọ́n ṣọ́rí ìtọ́jú mo kí bàbá wa Jimoh Razak ẹ ṣe gan ẹ̀yin tẹ́ fún wa ní gift ṣé gift ni kí ní tẹ́ máa ń jù sórí TikTok yìí because mo kí gbogbo ilẹ̀ kan sí. We are all saying that this union can be dissolved peacefully. Ẹni tó bá fẹ́ Ìgbò kó fẹ́ Ìgbò, ẹni tó bá fẹ́ Fúlàní kó lọ fẹ́ Fúlàní, but a gbọ́dọ̀ mọ̀rọ̀ Fúlàní tó fẹ́. But the fact that everybody is hiding, everybody is distracting you. You're looking for justice for this, have we found justice for those that need justice? The family that was killed on the BRT. 3 weeks ago, the sister called me.
onore mọ́mì díẹ̀ ṣé mo lè bá wọn rí àwọn NGO tó lè ra mọ́tò fóun mo ní kí ló máa fi ṣe ó ní kó máa fi ṣe Uber kí ló cost gọ́vnà Sanwó-Olú àwọn family yẹn kó fi wọ́n sí ìtàn pè ní VVIP anytime tó bá sick kó lọ hospital ìyá àgbàlagbà ṣàṣẹ máa bẹ Sanwó-Olú ni ṣé Lagos state olówó ni why are these politicians wicked kí ló dé tẹ wà wicked by ìyá yẹn wà láyé ẹ̀yin náà lẹ pọ̀ mọ́ ẹ̀ inú bíi tó bá tẹ̀jẹ́ pé ó kú sínú public inú private transportation ní máa blame government inú BRT lẹ pa sí inú BRT ìyá yẹn wà ní síbi tí tó ń rọ́jú this was about kí n tó travel ni ọmọ yẹn pè mí ló ń sunkún pé kí n jọ ti bá mọ̀yàn tó yé táwọn lè bá sọ̀rọ̀ tó lè táwọn yá mo á ní èmi náà mọ̀yàn ó ní gbogbo ibi tó bá dẹ̀ lọ báyìí àfi kan fi bá wọn sùn kan tó fẹ́ ṣe kankan tó bá dẹ̀ tó bá wọn sùn kan náà wọ́n ní ṣe kankan náà gbogbo ibi tó náà ń lọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣó yẹ kí ọmọ tó pa tí tó kú ní Lagos state tó pa ní BRT àwọn kan wá náà wá justice for Mohbad ọlọ́run jẹ́ ká rí justice for Mohbad but justice for Bámiṣé is not yet been resolved justice for Jumoke Oyeleke that was killed as well during the 2021 mega rally mo gbọ́ tí mi àkàn ní ẹ àwa Yorùbá nation wọ́n ti pa àwọn èèyàn rẹpẹtẹ níbẹ̀ ṣáà wà láyìnbọn pa wọ́n ṣébi ni mo gbé ìbọn síta right àwọn èèyàn protest in London over 529 people were arrested and as at yesterday about 300 have been released on bail kí ló lè tó yẹn tàbá ṣe rally ṣe ẹ̀kọ́ máa discharge ìbọn ṣáwàlá ìbọn pa wọ́n wicked people will come and lie and be talking nonsense bẹ́ẹ̀ni ṣáwàlá ṣé mi ni mo ní kọ́ yìnbọn pa wọ́n ẹ̀tọ́ wa fọ́nà béèrè fún 500 and do you know what it means by 529 people this Saturday not last week or this Saturday people that were protesting against British supporting the Israel mission in Palestine where over 52,000 children have died 500 people were arrested by Sunday over 300 have been released on bail bó ṣe jẹ́ kó rí kọ́ nìyẹn. The Scottish people are asking for the same thing that we're asking for. They are asking for right to self-determination. They will be having a big protest again, I believe, if not this month. I believe it's in August or next month. I can't remember now. The Twitter handle. So whatever our demands, whether the government likes it or not, our demand is still on the table. And that demand is, Igboho needs his freedom. Self-determination will never die. And we are not going to be put under any condition. Free Igboho account. Give him back his freedom. It's not too much if blood is thicker than water. Statements here. When I was watching that movie, Muhammad in pause. I started writing it out. And I'll read it out one more time so that we can get the clarity. Tinubu will do the needful and look into it and say, Moki Iwalewa, ọ̀dájú náà ní gbogbo àwọn olóṣèlú yẹn. Yayi wà l'America and celebrate 56th birthday in America. It's okay if he's a private citizen, I will not call his name out, but he's a public servant. Níbo ló ti rówó? Níbo ni Yayi ti rówó tó fẹ́ birthday? Ta ló mọ ọgbọ́n tí gbogbo yín dá? And Tinubu said he has given you all money as a senator to look after the constituency, which many of you have saved that money for another election next year. If tó bá jẹ́ pé òmùgọ̀ ní gbogbo wa, tó bá di next year, ká má dìde kẹ́tùmá sọ pé election. I am not coming here to tell you there is a no election. When I told you that we shouldn't accept any election, ẹ̀yin náà lẹ lọ dìbò fún wọn. Many Yoruba people are campaigning. One campaign for Aregbemugo and Wole. Mo kí brother mi. Lola rather on the TikTok so that you know it is you I'm greeting. Why don't you want to speak out against all this injustice? Who are we scared of? Talamberu. Who are we scared of? Should we open the phone line so that I can only input? Enter our Instagram. I only have one phone. Since we could not pay for our StreamYard, they've kicked us out. We cannot use all the
network that we use to bring everybody together. That's why we have all the phones running separately. So in terms of TikTok, you got to find another platform to continue watching it. I'll open the phone line, and I'll also allow those on the TikTok if you want to have one or two conversations. Once again, my name is Olami Koiki. Each senator collects nothing less than 1 billion naira. Do you know what 1 billion is? Another platform if you want to continue watching. The number to the studio, you all know the number. I will allow you to call in if we can stick to 2 hours. If the call comes in more than that, we'll probably take it a little bit more than that. But I am here just for 2 hours. I joke for 3 hours. Come on, and to ba fi gbo wa ko gbo wa, and to ba fi gbo ko ma gbo. Ile le mi wa, to ba ka gbogbo alara, àtàwọn tá fẹ́ wá lé o, àtàwọn tá wà ń lé o, a béèrè ẹ̀tọ́ wa. Ìgbòho nìkan kọ́ lẹ́ máa ti síwájú, gbogbo wa la máa pariwo. Lè ti Ìgbòho nìkan síwájú. Gani Adams wà nílé, a máa fà láṣọ, a máa fà. It's not that we are disrespecting him. I have told you many times, I love him too much. If he says he needs me when they are ready to go for any mission, I will be in his house first thing in the morning tomorrow. And don't be scared of all these people. Ọmọ àfikún lẹ́yìn, ẹni tó fikún lẹ́yìn, ikú náà bọ̀ wá báwọn náà. Kò dẹ̀ sẹ́ni tí kò lè pa. Mo kí gbogbo ilé nǹkan sí. So if you want to come in or you want to call in into the program, I'll release the number again. And to buy my number and tell it, do not call any other number apart from this. Miss Kiba Baba Brown Akinola, +4474. +44 is the UK code. You can only call on WhatsApp because I'm not in London, so you cannot call the phone direct. +4474 04405917. Is blood thicker than water? I can't read a lot of the comments on TikTok. I'm trying to look at it, but it's just too small for me. Maybe I have to increase the front of my phone. Peter Sunday said, Tinubu can never give us Yoruba nation. We should not hope on him. Thank you so much. Is blood thicker than water? Should Tinubu lè consider Yoruba nation as an option of an exit plan for him, or he will continue and push himself to 2027 and do that if that is what he wants? Only for the face of tele, but I leave that for now. Power journalist, sometimes your brain wants you to say something. And I've promised my mother that I'll be very patient when I'm doing my broadcast moving forward now. So let us see, I will wait. If they don't get any call, I will then start winding down the program. But we have about 30 minutes to play with. My name is Olami Koiki. It's the first time. Let's go back to the OEC. Monima Funila on countries quickly. Countries that are sucking out of Nigeria one way or the other. It's unfortunate that we can't see the graph. But since that we already have a call coming through, let's take that call. Emma Kimilotiti and go straight to the point. I need to kick me. Emma will only pay me and go straight to the point. I think we're already to go straight to the point. Okay. Tí bá ṣe lómi máa ṣe mo kí alájà Àyìnkẹ́ àṣẹdùmọ̀rẹ́. Bó ṣe wà ọdún tó kí n fi yẹ bàbá wa tó bá jáde lọ́la yẹ bàbá àkàlẹ́ àdá tó bá jáde lọ́la tó bá ní wọ́n nídìí àwọn ọmọ Yorùbá láti kọ́ tẹ̀lé wọn lọ Kwara State níbi tó ti ṣe àwọn ọmọ Yorùbá ní ṣùkà wọ́n fẹ́ pa àwọn ọmọ Yorùbá ní ṣùkà tó fẹ́ pa àwọn. Tó bá jáde lọ́la tó bá lọ́wọ́ nídìí àwọn ọmọ Yorùbá pé ká tẹ̀lé òun lọ àti àwọn. A máa tẹ̀lé wọn lọ àti bàbá wa Ọláyọmí Tòṣì a máa tẹ̀lé wọn lọ ni. Wọ́n sì dé kúrò lójú oorun wọn. Wọ́n pa àwọn Yorùbá náà. Ó dìgbà tí bàbá wọn pa ilé Ọ̀yọ́. Ó dìgbà tó bá pè wọ́n pé ó yá ẹ dìde. Ṣé ìyẹn ṣe bí ipò tó wà nìyẹn, ipò tó fi wọ́n sí nìyẹn. Wọ́n ti pa àwọn Yorùbá lọ́nà. Ó dìgbà tó máa pa wá tán ni. Ṣé kí ló dé gan àwọn ọmọ Yorùbá tẹ́ ẹnu wa òfin kò? Ó yẹ kí ẹnu wa ó kò. Ó kò wá nígbà tí mo wà nílẹ̀ Haúsá, mo wà ní ó máa ń rí àwọn Haúsá, wọ́n máa ń cooperate láàrin ara wọn. Wọ́n máa ń cooperate tó kẹ́ ẹ̀jẹ̀ kí n tẹ̀sán fún yín. Mo ń bọ̀ láti Ìkẹjà ní àná. Ọ̀mọ́rúwá ó kọlu ọ̀kadà mọ́nà. Ẹ̀jẹ̀ bíi pé ọlọ́kadà ẹ dúró tó kọlu ẹ dúró bó ṣe dúró ní òfé 1 second. Ẹ bíi pé àwọn bíi 40 Haúsá tó ń bu ọ̀kadà wọ́n ti dúró ti ọmọ Ìgbò yẹn lẹ́yìn. Wọ́n ti dúró di ọmọ Ìgbò tó ń wa márùwá ẹ̀. Wọ́n tẹ̀sẹ̀ ṣe ọmọ Ìgbò yẹn, wọ́n fẹ́ ṣe ní ṣùtá. Wọ́n fẹ́ ṣe tó ló ṣe.
àjẹpọ́lọ́ ló ṣe fún ìmúlẹ̀ àti ìtìwọ̀ bọ́ yẹn mo ní pé kò sí kan máa fi ṣe kò sí kan mú wá sọ fún ọ pé kí ló dé kí àwọn àwọn méjèèjì tán jà ní tó ti mọ́tò láti sọ ní pé àwa Haúsá wọ́n mìtì ara wọn ju àwa Yorùbá lọ àwa ń tu àmà àkóra wa ni ẹgbẹ́ ká dìde wọ́n ti ń pa àwọn ọmọ Yorùbá lọ ní Kwara State odidi táwọn mẹ́rin ló ti sọ di aworo láti jẹ́ta tó bá wo àwọn táwọn ẹ̀rí pé gbogbo wọ́n ti pa àwọn ẹyọ ọmọ Yorùbá jẹ́ ká dìde ẹ̀yin tẹ́ wà lágbọ́d náà ẹ sọ̀pọ̀ tàwátà wà nulẹ̀ ẹ sọ̀pọ̀ tàwátà ọmọ tó lọ bẹ̀rẹ̀ gan oṣù ẹ má jẹ́ kó sun yín ẹ má jẹ́ kó rẹ̀ yìí ẹ má jẹ́ kó rẹ̀ yẹ ká dìde ẹ̀yin gan lè wálé kádojú gbogbo ẹ̀ kápá gbogbo ẹ̀ kí ló dé ẹ má jẹ́ ká sojo àti rẹ́dì láti lọ bíbẹ̀ àti rẹ́dì lọ sí Ondo State náà àyùmájì ànílẹ̀ bàbá wa àdèdájú wàhálà àdè ìyẹn bàbá àtàní àjà kọ́ńdìdè kọ́ lójú oorun wọn nínú kọ́ńdìdè náà tí wọ́n retí pé kí aláàfin wá pàṣẹ fún wọn ni tí wọ́n retí pé kí aláàfin wá pàṣẹ fún wọn pé ó yá kò sí ogun fún ẹ ó yá lọ sí Kwara State ó lọ sóńdù ìlú bàbá àgbàdàdà ní ẹ ní Ondo State àkílódé ẹ̀nà ìfẹ́ náà ẹ̀jẹ̀ ká tají lójú oorun wa má jẹ́ ká máa blame ara wa ká máa blame pé bàbá Sunday Igboho ṣe lé bàbá àgbàdàdà ṣe lé ní òun abẹ́ ṣe yẹ̀dà ìjọba àwọn Haúsá ti ń ṣe ìnìyẹn ẹnu wọn máa ń kò ní ẹnu àwọn Haúsá wọn máa ń kò ní òtò tó bá bá ọmọ Yorùbá náà ní ọ́fíìsì kan tó bá fi Yorùbá kí ọmọ Yorùbá English là máa fi dáhùn bọ̀tà Haúsá bá ríra wọn kàdákàdédè ìtọ́jú di àìkì lákúáná àjọ kí àwọn bẹ́ẹ̀ tó wá lóò ní ìdíṣẹ́ ọwọ́ kan náà máa fún níṣẹ́ bọ̀tà Yorùbá ti máa bèrè pé ṣé o ní complication kí ni complication ẹ̀ ṣe kúrò àti lónìí àbí kí ní kàn sí nìkan bọ̀tà Haúsá kò rí bẹ́ẹ̀ kí ló dé kí ló ṣàwá Yorùbá àmọ́ tún náà it's too much for Yorùbá people ó ti pọ̀ jù tún ló ti pọ̀ jù wá lọ jù kí ló dé ẹ jẹ́ ká jí lójú oorun wa náà àkókò lélẹ́yìí ẹ jẹ́ ká yàgò wọn tó kọ́kọ́ ń pera wọn tó kọ́kọ́ ń pera wọn ti pa àwọn èèyàn tán náà wọ́n ti pa àwọn àgbà ní Kwara State náà kí ló dé ẹ̀nà ìtẹ̀ náà bàbá mi kò kì í gbẹ́jọ kó wa lélẹ́yìí ẹ lọ wo fídíò tí Ayọ̀délé Fáyọ̀ṣe tó ṣe láìpẹ́ yìí mo ti tẹ̀lé sí yín orí pílátífọ̀mù yìí àwọn bẹ́ẹ̀ ti dìde Ayọ̀délé Fáyọ̀ṣe àkókò wò pé ṣe former governor Ekiti State ẹ lọ wo àwọn akíṣojú lẹ́kìtì àwọn akíṣojú ẹ̀ṣà nígbà tí bàbá wa ẹ̀rí bí gbogbo ẹ̀rí pé nàbà wà ní wa ní Nàìjíríà nàbà wà ní ó ṣe kéré tó yẹ nàbà wà ní wa ẹ ṣe gan. now ẹ ṣe gan ni bàbá wa tí wọ́n bá wọlé thank you very much. inú bí mi ọlọ́run kí ló dé ẹ ṣe gan ni thank you very much. ẹ ṣe gbogbo wa náà ni à ń bínú lọ́tún lọ́sì mo kí gbogbo wa ẹ jẹ́ fún yín ní update nípa ọmọ Yorùbá tí wọ́n sentence ní UK no sentiment mo kí bá yá wa Alájà Àyìnkẹ́ mo kí gbogbo platforms pátápátá akíkanjú bàbá wa Wòrúṣàṣà bàbá wa Gani Adams mo kí àwọn náà dáadáa we are not fighting him here we love him too much we are just calling him this is the time he needs to confirm that he is with us on security if he's not with us on the breakup of Nigeria. A man who raped and sexually assaulted a woman in Gloucester is jailed. This is the kind of country I want us all to live in. Ẹja gbé bàbá wa Kẹ́hìndé Adérìnjó kọ́wọ́ bá wa sọ̀rọ̀ kíákíá. A 33-year-old man, Mr. Michael Ṣẹ́gun Ògúndípẹ̀ ní 2022 ó mú arábìnrin kan tọ́jọ́ ń ṣiṣẹ́ ó ní káwọn jọ pàdé káwọn jọ lọ mú nǹkan ó wá gbé lọ wọ́n mú nǹkan tán ó wá náà fẹ́ mú nǹkan nílé òun wọlé arábìnrin náà fẹ́ gbọ̀nsẹ̀ àbí òun fẹ́ tọ̀ arábìnrin náà arákùnrin bá kí arábìnrin mọ́lẹ̀ ó lù sára ó wá gbé arábìnrin ọ̀hún ó gbé wọnú mọ́tò. Two things, a lesson I want us to learn from here. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé UK. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé UK. Mo sọ fún yín pé I live in that country for 27 years. Tí bá ń sọ̀rọ̀ immigration. Mo mọ̀ pé púpọ̀ ní ẹni ẹ ogun ìdílé ni kò sí kankan tó ń jẹ́ ogun ìdílé tó bá dé London, tó bá dé UK. You respect the law. Law ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Igbo lọ́jọ́ iwájú, they would have to respect it just like any other people that will live with us. But we only respect anything. Hey, we own Lagos. Now we own Lagos. Wọ́n yàgbẹ́, wọ́n ṣe káàkiri, wọ́n ṣe oríṣiríṣi lé wa lórí. Arákùnrin yìí ní sè. The court had that in 2022,
Ogundipe met the women at the place of work, and during their first meeting, he asked her to go for a drink with him. Ìyẹn agree, only but just a pleasure ní kákọ̀ lọ mu drink ni, o lè tọwọ́ bọ̀ mí nídìí, o lè gbé kan jáde. Ogundipe gbọ́ràn, lẹ́yìn ọmọ Yorùbá náà sì fi gbọ́ràn tá à ń sọ̀rọ̀ Nàìjíríà nísìn. Ẹ fi gbọ́ràn because Nàìjíríà yẹn ó máa sink gbogbo yín wọlé. Ìwà òṣì tẹ́ máa ń wù ní Nàìjíríà yẹn, òun náà lè máa gbé dé UK, lè máa gbé dé Amẹ́ríkà. Ìwà yẹn náà ni àwọn bàbá tí ọmọ tó ṣe tó ní wọn náà ní visa tó fi di pé wọ́n revoke visa wọn. Ìwà ìranù tá ń wò Nàìjíríà náà nìyẹn. Ìyẹn la ṣe sọ pé Nàìjíríà ò kì í ṣe country. Ohun àwa náà káwa náà máa hùwà jagbajagba ní UK. Tábàyẹ́pá bá hùwà jagbajagba ní 27 years I will not be sitting here and I can post anytime any day. Gbogbo àwọn tó bá ń sọ pé yẹn àwọn ẹni kọ́ ju gbogbo ẹ̀ sórí social media tó bá mọ̀ nípa Koiki Media àti family mi a bomb bastard. Òròpó yìí sì kéèyàn gbé nílùú kan fún 27 years. Out of that 27 years, 15 years ni mo fi ń bá UK fa wàhálà pé mo fẹ́ gbàwé lọ́wọ́ wọn. The same UK wọ́n sọ fẹ́ mi ní sí pé kéèmí wà nínú Nàìjíríà. The same UK tó kúrò nínú European Union bí Nnamdi Kanu náà ṣe máa ń sọ. How can you be telling us to remain in one Nigeria and you left European Union in 2016? Who is a fool? Tá lọ dẹ̀. Àwọn UK ò ṣe dúró ní gbogbo European Union pátápátá àwọn nìkan ni wọ́n change owó wọn. What keep that pound sterling? Àwọn tó kù ná euro. Ìwọ wá sọ ní sèfé mi pé kéde dúró sínú Nàìjíríà bó kí àwa kò. Torí ẹ pé ṣọmọ tó ń sọ UK kúrò nínú European Union ẹ má bínú jollof rice tó ń sè yẹn ó máa báàdì gan. Ní tí mo ní mo fi jẹ nìyẹn. Ó ń sè lọ́wọ́ òun ní gbogbo òun yẹn ó ti gba gbogbo nulẹ̀. Àwọn staff gan wọ́n dùnú ni pé oúnjẹ tẹ̀ ní ìmọ̀ alágbára. Bọ̀ kò lè yé yín arákùnrin ló dé nísìn ó wọ UK ó náà fi wá kàwé ó ní opportunity ó parọ́ wọlé ní ọ̀nà kan ló fi wọlé ní ìyàn kàn mí and don't let anybody tell you ẹ ṣe gan ni ìyàwó kò ẹ mọ̀ pé táwọn ìyàwó ẹ̀ wọ́n dáná ní kitchen gbogbo òun yẹn ti gbalé kan. Don't let anybody tell you that you should not travel out of Nigeria. If you have the privilege, Japa, don't let anybody that is sitting in UK, in America, Canada, tell you, oh, it is hard. Tell them you are coming. You will also come and be seeing it as how hard it is. Emma of any travel. Let's go back to this young man. Mo kàn fẹ́ lè tún fi ṣe fún àwọn Nigerians. Pé ìtẹ̀ ṣe nílé, tẹ̀ ń sọ fún ipò wrong, tẹ̀ ń sọ fún ipò quiet. Ìtàlẹ̀ tí máa lọ ṣe ẹ̀wọ̀n ní púpọ̀ mú yín máa padà end up sí. Eléyìí ò tí pé kò tí pọ̀dún márùn-ún ní UK ó ti ń fi tó kù ṣẹ̀wọ̀n báyìí ó tún máa report tó bá ṣe tán lágbára Ọlọ́run. The court heard that in 2022 Ṣẹ́gun Michael Ogundipe, and this is not about their hiding the face, his face is already out as well and I've already done a video of it. Bẹ́ẹ̀ni ẹ fún mi lómi ẹjọ́ ẹ jẹ́ fún alómi akílélé sí ewu kí ló ń gba gbogbo ilé kan báyìí. The court heard that in 2022, Ogundipe met the women at the place of work, and during their first meeting, he asked her to go out for a drink with him. She agreed and arranged to meet him after work, which is normal. Gbogbo àná láti lọ ṣiṣẹ́ ní different places. Àwọn fine girls, ìbí ló máa ta sí ẹ, especially one like dúdú báyìí. Tó bá rí pé dúdú ni wọ́n máa ń like wa gan àti dúdú àti òyìnbó wọ́n máa ń like wa gan ẹ bá mi dà sínú wọn. She agreed and arranged to meet him after work the next day, texting him beforehand to make it clear that it was just getting to know him. Jẹ́ àtẹ̀ kọ́kọ́ mọ́ra náà ẹlòmíì ò mọ̀ kankan nípa yàn akọ̀ jáde a máa sọ kábàkábà. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ló máa ṣèdájọ́ gbogbo wa àtèmi náà. Gbogbo wa pátá àtẹni tó náà ṣe Yorùbá nation ló àtẹni tó ṣe Yorùbá nation ló alálẹ̀ ló máa ṣiṣẹ́ fún gbogbo wa. The following evening, Ogundipe picked up the women up in his car and they went to a bar. Following the course of the night, ilẹ̀kùn ṣú, Ogundipe
began to sexualize the conversation. Tọkùnrin tó bá ti rí obìnrin tó ti rí ọmú, ẹ má bínú ìyá wa, ẹjọ́ tó rí Elédùmarè, à ń sọ̀rọ̀ àlùfàǹṣá ní bíbá. Ibà yóò ṣe ibi tó ti fún èèyàn níyàwó bíi lẹ́gẹ́ Miami. Tọkùnrin ò bá control emotion rẹ̀ pẹ̀lú obìnrin, you can end up in problem. Ó bẹ̀rẹ̀ sí ń change ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Bí àwọn tí ń sọ̀rọ̀ bí iṣẹ́, báwo ló ṣe fi progress, ó ti ọ̀rọ̀ sexualize, ó ti bọ̀. It began to sexualize the conversation, which made the woman uncomfortable. Ó rẹ̀ láwọn ọ̀rọ̀ tí èèyàn máa sọ sọ́bìnrin, ó rò pé gbogbo obìnrin ló dàbí àwọn ọmọ wa tẹ́tí sọdá ṣẹ́wó nílẹ̀ Yorùbá lẹ́nìí. Gbogbo wọn pátá ẹ ti sọ wọn daṣẹ́wó, tó bá bọ́ pátá wọn ẹ lè ṣe kankan fún wọn. Bọ́ ṣe abuse wọn ní university, wọ́n abuse wọn ní church, wọ́n abuse wọn ní mọ́ṣáláṣí, wọ́n abuse wọn everywhere across Yorùbá land. Àwa rẹ̀ ní kankan tó máa jáde tó fẹ́ defend ẹ̀. Àwa ní ká gba ìlú tó máa ṣiṣẹ́. Irú eléyìí nísìn á ti abuse àwọn èèyàn púpọ̀ ní Nàìjíríà. Orí ẹ̀ tó fẹ́ mú yẹn, so ẹ má pity ẹ̀. Ẹ rò pé mi pity ẹ̀, ní mi ò pity ẹ̀. Ṣèbí ìwọ náà tó ṣe náà nìyẹn. Torí pé èèyàn kan rí ẹ ń tọwọ́ bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mọ́tò park. Wọ́n abuse àwọn ọmọ kéékèèké ní mọ́tò park. Ẹ̀ ń tọwọ́ bọ̀ wọ́n nídìí. Ta lórí gẹ́ ọ̀kan tó lóyún tó bí ìbejì, wọ́n bí pé ibo lọ́kọ ẹ wà, ó ní jọ́ tóun ti sọ fún kóun ti lóyún báyìí ló ti sá lọ. Ọmọ 19 years old. How many people saw that video? Ọmọ 19 náà pé 19 nìkan yẹn, ìbejì ló bí. Ìkan náà ọmọ yẹn ó sọ pé ó kò jẹ́ pé a ti náà ṣe pé mọ́ lórí platform yìí ni. Ẹ̀yin kan olóṣèlú. Mo ní ní UK children ló bímọ jù ní gbogbo European Union tó tó di pé wọ́n exit. Àìmọ́ yàn ọmọ 16-15 years old tó ń bímọ. Ìjọba ò sọ pé torí wọ́n bímọ, wọ́n gbà wọ́n tọ́jú ọmọ, wọ́n fọmọ lówó, ọmọ yẹn bímọ. Àwọn èèyàn tí ń confirm pa wọn rí. Ẹ bá mi má bò mí láì, má bò àṣírí mi. Ẹ rò pé mi máa sọ̀rọ̀ kò ní sí fact mi. Ẹ tó bá lóyún kọ́ ìyànṣẹ́ ṣe jigijigi ni. Ọmọ 16 ń bímọ ní London, wọ́n bímọ ní Manchester, wọ́n bímọ káàkiri gbogbo UK. Mo ní UK citizen, àwọn ọmọ yẹn ló bímọ jù. Ó kò lè lọ bá ọmọ tí kò ṣe age mate kó lọ bá lò pọ̀, wá ṣẹ̀wọ̀n. Eléyìí nísìn tọ́tẹ̀jọ́ jẹ́ age mate tọ́jọ́ ṣiṣẹ́, ó ti kó sexualization, ó ti kó sínú conversation. Mo ń sọ fún ìwọ náà ni ìwọ tó máa ní àǹfààní àti gba visa, kórìí ẹ lè pé kó lè mú kíní abẹ́ kó só dáadáa, torí tọ́nà ẹ lọ ṣe ní UK kọ́ nìyẹn, kó lọ fàṣẹ ni. Broda kan ni mo ń béèrè ní sí pé mo rí ṣèbí London lèmi náà ń gbé, kó ṣiṣẹ́ dáadáa, kó lè rówó. Má wàá sọ pé ó fẹ́ ra lé sí kíní o, àlélẹ́ tó ń pè kí ló ṣẹlẹ̀, ẹjọ́ ẹdírísù rò. Ẹ má bínú ẹ̀yin wa. Lè jẹ́ emergency kan náà staff wà ní fídíò kọ̀lẹ̀ ló ń pè mí. Yes, send message. Ṣé kò sí tó ń pè? Mo wà lórí program, ṣé kò sí? Ẹ má bínú ẹ̀ta lórí TikTok, kọ̀ọ̀kan wọlé ní staff wà ní. Mo kàn fẹ́ lè mo fi ń ṣe tí fẹ́yìn tí ó lè ní òrè ní visa gbà. Ó mọ̀ pé ẹ̀yin ò lọ ṣe interview, kọ́ bẹ́ẹ̀ tó gbogbo document yẹn kó dẹ̀ jẹ́ fún ẹ, kó wá dé UK, kó wá jẹ́ pé obìnrin dùn lóòótọ́. Òun ló kó bá ilé nísìn. Ó ti ń ṣe tipẹ́. Ògúndípẹ̀ began to sexualize the conversation, just like bó ṣe sexualize in Nigeria fún yín. Hey, Nigeria is going to sweet. Nigeria is going to be better. Nigeria will be good. Nigeria will be fine. Nigeria will be great. Nigeria by 2075 wọ́n sexualize it. Kò sí tẹ́mi ò lè fi ṣe program. Èmi máa twist ẹ̀ padà sí ta fi ń ṣe Yorùbá nation ni. Ṣé wọ́n sexualize Nigeria pé mi náà? Wọ́n sexualize ẹ̀. But ìyá tó bí èmi mọ̀ pé rọ́lọ́pàá ní 1990 ó jápa ni. Ààrẹ ń ṣe tálákà. Mo ò gbélé face my face you rí tí mo fi kúrò Nàìjíríà.
the last place tí mo gbé ní Adéníjàdé ní phase 2 lọ confam orúkọ mi níbẹ̀ Ọláyọmí Kóìkì Adéníjàdé ní mo mọ̀ bí ó ṣì exist ní ẹ lọ bèrè lọ́wọ́ wọn bẹ̀ grandma mi gbéra láti Ìbàdàn wọ́n ra bẹ̀ yẹn fún wọn pé máa gbé bẹ̀ 2 bedroom ni yàrá kan ni mò ń sùn nínú ẹ̀ no 3 bedroom kí mo tẹ̀ sọ 3 bedroom ni àfikàn ṣe storage mo rántí ibẹ̀ la máa ń kó gààrí kó ẹ̀wà kankan sí grandma ń gbé lẹ́yọ kan èmi náà lẹ́yọ kan tèmi tí mò ń sùn ẹ̀gbọ́n mi kóhun tó travel òun ṣáájú èmi travel àjọ máa ń lo bẹ̀ ní èmi a máa sùn pálọ̀ nígbà tó lọ tán èmi náà dé ẹni tó ní yàrá so kò máa rò pé ẹni tó ń sun face my face you kan lè mi tó bá dẹ̀ mọ̀ tán pé Kóìkì lè mi ọmọ Aláàjì Mọ̀jíd Ọmọ́táyọ̀ Kóìkì torí o lè lọ rí visa kó má lọ dé London kó lọ abuse visa yẹn wọn ló sì wà Adéníjàdé lẹ́ṣẹ́ gan bàbá mi Ọláwọ̀nyí very good people lọ béèrè pé ta ló ń pè Ọláyọmí Kóìkì màmá grandma mi ní Alájà Ìdú lọ confam àwọn ṣe Tinubu tó lè sọ ibi tí ìdílé ẹ̀ wà lọ sí Fìdípọ̀tẹ̀ ilé bàbá mi sì wà níbẹ̀ Fìdípọ̀tẹ̀ níjẹ̀bú-Òde tó bá dẹ̀ dé Sùúrùlérè láti Kilo bus stop máa béèrè àwọn Kóìkì family wà á máa sọ fún ẹ pé bàbá yẹn ilé ẹ̀ nìyẹn àdẹ̀tàléwà fún Ìgbò àdẹ̀ sọ fún ẹ tó bá tàléwà fún Ìgbò àtòwọn àti Ìgbò yẹn pọ̀ ní rálẹ̀ torí street méjì nílé bàbá mi face so ta bá jókòó sí bíbá ta wá ń sọ pé ọ̀nà àwa náà ti support wọn Nàìjíríà rí mọ̀ pé wọn Nàìjíríà fake ni I'm gonna die for one Nigeria you will die for nothing wọ́n fara ìwé àwọn basketball àwọn tó lọ gbá basketball ọmọ Nàìjíríà àwọn tó ń gbá football à ń sọ pé kí ìlú wà kí a lè ní mọ́ Yorùbá people tó ń gbá basketball ká má máa mú Ìgbò àtàwùsá ká má máa kó wọn papọ̀ ká máa play basketball kó jẹ́ ẹ̀yà kan ká lọ bá Biafra play ká bá kódà ká bá fẹ́ bá Fúlàní play ká bá wọn play a kò máa kó security tó pọ̀ àdé ṣàdúrà àdé máa sórí amúntí Fúlàní lè ṣe ká padà sórí program torí àfipẹ́ àti fẹ́ máa lọ gbàtàdẹ̀ rí kọlù mọ́ so let me quickly round it up ká fi Instagram yẹn padà again mo kẹ́yìn yan wa ẹ má bínú pé a manage gbogbo ẹ̀ nítorí stream yard wa tẹ́ bá fún wa lówó àsán gbogbo àwọn kìnìún ẹ̀ kí yàn san wọ́n yí ẹ̀ ní but tí a bá ń san every month ìjọ òyìnbó tó o bá san owó fún nǹkan tó o bá san owó internet ẹ̀ wọ́n máa disconnect Africa gan ní táwọn lóògùn tá a bá fi san máa disconnect ẹ̀ kò dẹ̀ cheap internet méjìlélẹ̀ la operate kó lè bá stable. Ògúndípẹ̀ then suggested ẹ mọ̀ pé tó ti sexualize ọ̀rọ̀ just like bí àwọn olóṣèlú ṣe máa ń tàn yìí nísìnyí wọ́n tuntun bọ̀ 2027 wọ́n tuntun gbé yín mọ́ra Ògúndípẹ̀ now ó mọ tó fẹ́ ṣe ó wá náà fẹ́ mú nǹkan nílé bí a bá àtọ́lọ́ yẹn bí àgbẹ̀lé ẹ̀mí I don't know but according to information tọ́lọ́pàá fi síta Ògúndípẹ̀ then suggested he drive them to a different location to continue their evening ìwọ tó ti mọ tí níbì kan ó ṣe tí wá ní ká tún lọ síbòmíì. On the way he stopped at his house saying he needed to get something from the house irọ́ ni o. The victim needed to use the toilet definitely ẹni tó bá ti mu ọtí àbí tó ti mu omi ìtọ̀ á máa gbọ̀n ẹ́ ọmọ ẹ̀ wá ní jẹ́ ń lọ toilet lọ́mọ yẹn fẹ́ lò ó bó ṣe wá di pé yan pọ́nrán sọmọ yẹn ọmọ àlè. The victim needed to use the toilet. After she left the bathroom, Ògúndípẹ̀ Ṣẹ́gun sexually assaulted her and raped her. Okay. He then drove her to the address in Cheltenham. Ẹ tún wá wo ẹni tí ó bá tọ́lọ̀ bá mú ó máa mú dáadáa. Ẹ wá wo tó ṣẹlẹ̀. Mo sọ fún yín pé gbogbo driving tí mo rí ní Nàìjíríà ní kò tí mo lọ yẹn ó yẹ kó báàdì gbogbo yín pátá kẹ wá ṣe lọ ṣe driving school kẹ bẹ̀rẹ̀ driving lesson kò sẹ́ni tó mọ mọ́tò wà ní gbogbo yín oníwàkuwà ní gbogbo yín ní Nàìjíríà yẹn oníwàkuwà ní yín kò sẹ́ni kankan tó mọ mọ́tò wà mọ́tò tán wà tọ́ wo side mirror kọ́ tó cross lane oní lane olúkálukú kàn ṣe jágbajàgba mo kí ẹ Ṣẹ́gun honourable ẹ kú bẹ́ẹ̀dẹ̀ ìjọsí mo láìkí aṣọ òkètè wọ̀ yẹn ọmọ Òdùwà tàtà. Even as he was driving, Ògúndípẹ̀ continued to try to touch the victim. Ó ti rẹ́fẹ̀ nínú ilé ó tún wá fẹ́ máa tọwọ́ bọ̀ lára nínú mọ́tò. Ṣé mọ̀ pé ẹ̀yin kọ́ lè máa bẹ̀rẹ̀ báyìí bọ́ kó ìkíkí ló wá ṣọmọ yẹn tó react. Ṣọ́ọ̀kì ni. Ṣé rántí pé mo sọ fún yín pé ẹni tí mọ́tò ò gbà ó dẹ̀ went into shock ó dẹ̀ paralyzed.
kàmá ìtí wa sọ ẹni tí kò expect pé yàn máa abuse òun ó máa rape òun right there and there irú ẹni bí a máa bẹ̀rù pé ó lè pa òun just like bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rù àwọn olóṣèlú àwa ní ká yọ bẹ̀rù kúrò ká yọ kúrò lára wa ká jọ ṣiṣẹ́ yìí ẹ wá fẹ́ ti Ìgbòho nìkan síwájú kò possible gbogbo wa ní Tinubu gbọ́dọ̀ arrest bẹ́ẹ̀ ni gbogbo wa ní Tinubu gbọ́dọ̀ gbé ní bẹ́ẹ̀ ni ìṣọ̀kan Yorùbá very disorganized country ní Nàìjíríà olóko Nàìjíríà ló wà tó máa bribe George tó máa bribe ọlọ́pàá. Even as he was driving, Ogundipe continued to try to touch the victim, who repeatedly told him to stop. Ó ti rape mi nílé, má tún fọwọ́ kàn mí lára mọ́. Kò tẹ́ lọ́rùn bí apọ́nrán yẹn ṣì ń dìde ọmọ àlè. Díò nísìn Sophie ló máa lọ ṣe nínú prison fún at least ó máa ṣe 2.5 years if not 3 years kan tó release ẹ̀. Wọ́n tún bá 2 release ẹ̀ kan kọ́ dípọ̀ tẹ̀ padà wá sí Nàìjíríà. Due to the nature of his driving, ó wá wá wàkúwà. Ogundipe was stopped by the Gloucester police. Now, à ń bèrè fún state police. Tinubu fi yẹn gbé yín mọ́ra. A máa ṣe state police. Mo sọ fún yín nígbà yẹn pé irọ́ ni wọ́n ń pa kò sí nǹkan tó ń jẹ́ state police. Kò sí nǹkan tó ń jẹ́ state police. Because London Metropolitan Police ọlọ́mú bọ̀bọ̀ yìí nísìn. Gloucester police ló kọ̀ wò pé mọ́tò wèrè wo ló ń bọ̀ tó ń drive dé tó fẹ́ pa gbogbo àwọn tó wà lórí títì. Due to the nature of his driving, Ogundipe was stopped. Ẹ má bínú ta lórí Instagram, a ní láti gbé kọ́ọ̀pù ń bọ̀ yìí. Ẹ jẹ́ ká sáré gbé kọ́ọ̀lù tó ń pè wá yìí. Ẹ jẹ́ ká gbé kọ́ọ̀lù yìí láti Hong Kong ni. Ẹ bá gbóhùn sókè, ẹ bá mute background yẹn ti wọlé. Hello. Àmọ́ Yorùbá ń gbọ́ yín. Ẹgbọ́ à ń gbọ́ yín sà. Yà á kó ètò ètò náà àgbà wa gbà ọ́. Nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní blood ẹ̀ ń sọ̀rọ̀ nípa blood thicker than water. Thicker than water. Òun náà mo fẹ́ sọ̀rọ̀ yìí lórí kí ni assurance pé bàbá Tinubu blood wà ní. Gan ló jẹ ká mọ̀. Nítorí ìgbà tí o bá ń ṣe blood wa tẹ́yìn wá ń sọ pé blood thicker than water kò lè jọra wọn. Nítorí ẹni tẹ́yìn ń wò yìí kò ṣe pé ìṣe blood kan ni wá. Ẹ̀yin náà dẹ̀ sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ yín láìpẹ́ ìjẹba notice. Ẹ sọ pé ilé bàbá tí yín ní níbi báyìí ẹ wádìí mi ẹ máa rí mi báyìí ibi tí mo gbé nìyí. Ṣó possible kéèyàn dàgbà tó yẹn ká mọ̀ rí age méjì ẹ̀ láti kékeré dì sí pé àjọ lọ léèwé ni àbí àjọ dàgbà ni àbí àjọ ṣe nǹkan báyìí ni ká mọ̀ rí kankan kó tiẹ̀ sọ́nu wọn. Ṣé ó wá fowó bò wọ́n lẹ́nu ni àbí báwo tí gbogbo wọn ò fi lè sọ̀rọ̀? Ó ti àwa yìí bá ti ń bẹ̀ tipẹ́tipẹ́ yìí gan ìbọ̀dọ̀ dárúkọ báyìí kan wọ́n wà bí mo ti di àwọn tèmi ayọ̀jú pé alágbájá báyìí mo mọ̀. Àmọ́ nóòtàn táwa ń gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí tí mo fẹ́ fẹ́ inú mi dùn fún láti tẹ̀ báyìí pé èyí tó ń tàn táwa gbọ́ nígbà táwa ń dàgbà èmi ò mọ bàbá yìí rí bọ̀dì àwa dàgbà inú Èkó ń bẹ̀ náà ni. Ìtàn táwọn bàbá yẹn ń sọ fáwa ni pé ṣé ẹ rí ẹni tẹ́yìn ń pè ní olódò okú yìí wọ́n ní bàbá tẹ̀ ń sọ yìí ìyá tó bí ó ń ṣe alábàárù nínú ọjà ni. Ìyá yìí dẹ́ nìyí ó máa ń ran ìyá tán pè ní ìyá tó ti ìyá tán gbèrè ẹ̀ sí ìlú mọ́ta bíbo náà gbé sí yẹn ó máa ń ran ìyá yìí lọ́wọ́ ni. Ìtàn tí àwọn bàbá yẹn sọ ni o nǹkan tán sọ ni o allegedly gẹ́gẹ́ bí brother mi bàbá mi tó wà ní Holland. Now wọ́n á sọ pé obìnrin yìí sìn ó wá gbé oyún wá nínú oyún tó gbé wá yẹn kò mẹ́ni tó fún òun lóyún. Ìtàn táwọn bàbá yẹn sọ nìyẹn. Ìyá yìí wá gbà mọ́ra nítorí ó máa ń bá ìyá yìí gba ẹrù lọ́jà ó máa ń bá gbà á ó máa ń ẹ̀pù ìyá dá pé ọjà rẹ̀ mọ̀ ìyá ń tajà lọ́jà níyà pé ẹ̀mọ ẹ̀ tán ránṣẹ́. Now ó wá bímọ tán sìn kò mẹ́ni tó fóun lóyún kò rí ọkọ òun ọmọ bí bóyá bí abẹ́ bíríìjì tó ti ń lọ àwọn ẹ̀fẹ́ àmọ́ lórí pápó náà ẹgbẹ́ kó náà kò jẹ́ kí n tún mọ ṣàlàyé fún yín wọ́n ti máa mú ọmọ lẹ̀ ní abẹ́ káńtà ní àwọn ìyá tó ní kílọ̀sì yẹn abẹ́ káńtà náà ti mú àwọn èèyàn wa mọ́lẹ̀ kọ́lọ̀ ń dáríjà àwọn ìyá wa ẹ má bínú
àmọ́ mẹ́lì wọn ọmọ àlè ló pọ̀ ní ilẹ̀ Yorùbá. Now ìtàn tẹ́nìyàn wá sọ wọ́n nígbà tó bí ẹnì yìí tán ìyá ẹ̀ wá gbà mọ́ra ó ṣàtọ́jú ẹ̀ ìgbà tó wá ń tọ́jú ẹ̀ nínú líǹkì ní ìtẹ́mi tó wá gbọ́ again ni pé nínú ọmọ ìyá yẹn kan wá ń jẹ́ orúkọ tí ẹni yìí ń jẹ́ nísìnyí báyìí pé ọmọ ìyá yẹn tó wá kú yẹn orúkọ yẹn náà wá gbé fún eléyìí tẹ̀yìn ń pè ní blood is thicker than water yìí. Ó yá ṣé ọ̀rọ̀ tẹ́mi tẹ́ ń sọ fún yín yìí àmọ́ náà bí èmi ò ẹ̀wọ̀n bínú o àmọ́ ọ̀rọ̀ tẹ́mi ń sọ yìí ọ̀rọ̀ 30-something years ago lèmi ń sọ yìí. Ẹ̀rí máa ń sìn ó jọ gàté kò jọ gàté ó fẹsẹ̀ méjèèjì ṣe pé gàtégàté wọ́n ní egun àtiró wọlé èèyàn àtiró òun náà ṣe kíni ó wá jáde. Àwọn bàbá sọ pé ta ni ò ṣàìmọ̀ pé egun àtiró tó wọlé yẹn òun ni àtiró tó bọ́ta yẹn. Ìdí nìyẹn o tèmi fẹ́ mọ fi gba ọ̀rọ̀ yẹn wọlé pé ẹ mọ̀ sọ pé blood is thicker than water. Ẹni yìí I'm not sure lémi tèmi o is not among us. Ọ̀rọ̀ tèmi ti gbọ́ yìí ọ̀rọ̀ 30-something years lèmi sọ fún yìí ọ̀rọ̀ tèmi ti gbọ́ yìí lèmi fi ń sọ̀rọ̀ táwọn bàbá yẹn wá ń parọ́ náà ni ọdún èèyàn lè parọ́ but nísìnyí ẹ̀yin lẹ́yìn sọ̀rọ̀ ọ̀sìn ẹgbẹ́ náà wá ẹgbẹ́ di báyìí ẹgbẹ́ bá àwọn ẹbí mi wà ń bí báyìí. Àwọn èèyàn bá dẹ̀ lọ wá confam ẹ̀ kẹ́ni yìí náà tiẹ̀ sọ bẹ́ẹ̀ kó sọ ibi tí mo gbé ní ìlú. Mo dẹ̀ lọ Abẹ́òkúta grammar school 1995 mo ṣe tán àwọn tájọ lọ sí school a ní group wa tó ń pè ní Ajoba 95 mo dẹ̀ contribute mo ti wálé mo ti bá wọn lọ sí meeting mo ní picture àti káàkiri mo lọ sí onward and nursery and primary school ó sì wà ní Surulere níbẹ̀ kò kúrò níbẹ̀. Mo dẹ̀ lọ sí mo ṣe foundation ní London Metropolitan University wọ́n ti change ẹ̀mí sí mo lọ sí Lewisham College mo dẹ̀ ṣiṣẹ́ káàkiri ní gbogbo London mo ní record mo ti ṣe CV mi síta rí tí mo sọ gbogbo tí mo ti ṣiṣẹ́ so mo ní record so tẹ́ ẹ̀ sọ ni pé arákùnrin tá à ń sọ yìí nísìn àwọn ò ní track record so omi tí mo mu nísìn ká má máa sọ pé blood is thicker than water torí omi lélẹ́yìn ẹ̀jẹ̀ ló wà lára wa tó ń ràn so kò wáyé kílì pẹ́ ni máa fi Ìgbòho sílẹ̀. Ẹ wá ń fi ẹ̀jẹ̀ wó mi kò jọra wọn ẹ̀jẹ̀ náà máa fi ń wé ẹ̀jẹ̀ eléyìí ò ń ṣe ẹ̀jẹ̀ omi lòun àwa ní ẹ̀jẹ̀ ìran ọmọ Odùduwà ìran ọmọ aládé kò ń ṣe ẹ̀jẹ̀ wa ẹ̀jẹ̀ tó bá dẹ̀ ti jẹ́ diluted ìyá máa wọ́ndà pé kí ló dé tí kò operate bá ṣe fẹ́. Thank you iṣẹ́kíṣẹ́ ni a mọ̀ ṣe. Bàbá mi kọ́ èké iṣẹ́kíṣẹ́ ni a mọ̀ ṣe ẹ̀jẹ̀ tó bá ti jẹ́ diluted iṣẹ́kíṣẹ́ ni a mọ̀ ṣe èèyàn kẹ́yìn náà mọ̀ ni bó ṣe jẹ́ nìyẹn ẹ jẹ́ kẹ́lẹ́ mi. Ẹ ṣe gan ni ṣé àwọn èèyàn agree pẹ̀lú last caller yìí ẹ ṣe gan ni bàbá wa Hong Kong làwọn ti pè wọlé mo máa ń sọ̀rọ̀ Hong Kong yẹn 1980 ni mo sì mi ti ná Hong Kong ibẹ̀ lọ ti máa ń rọra aago níjọ́ náà lọ́hùn ẹ jẹ́ ká padà sí mo kí bàbá wa Lukman Jimoh bàbá wa engineer Babatunde àwọn ní the benefactor of the mother of Tinubu is Abibatu Mogaji vote voltage ní the only language they understand the comment yẹn sá lọ ẹ má bínú bàbá wa Kúnlé Ṣítà mo fojú pa yín rẹ́ bàbá mi Ọlánìwájú sẹ́yìn náà accept ẹ jẹ́ ká parí story kò ń ṣe story oyin tó ṣẹlẹ̀ gangan ni mo ń sọ sí arákùnrin yẹn ó wá wàwàkúwà just like gbogbo ń ṣe máa ń wàwàkúwà Nàìjíríà tí mo rí níjọ́ tí mo lọ sékòó ọlọ́pàá wa dá dúró ọlọ́pàá tó dá dúró ọlọ́pàá tó máa ń sọ pé state police Tinubu sọ pé state police ń bọ̀ when is this government going to give us the state police mo sọ fún yín pé kò sí kankan tó ń jẹ́ state police kò sí kankan tó ń jẹ́ local government autonomy all these are just to sexualize us ẹ ti ro ti yé yín ẹ ti mo tó máa ń ṣẹlẹ̀ tíyàn bá wà nínú bedroom pẹ̀lú girlfriend àbí ìyàwó èèyàn a máa wọnú irú ẹ̀ púpọ̀ torí ẹlòmíì ní sí ìtàn sọ níbẹ̀ wọ́n máa gbàgbé most politicians in Yoruba land have most of them have sexualized us bá mi like program yẹn tẹ́ wà lórí YouTube èèyàn kan péré dẹ̀ ló fún wa lówó lẹ́nu Honourable Ṣẹ́gun Honourable ẹ fáwọn náà ní super chat bí àṣà must be ẹ fún wa super chat ẹ fún wa ní gbogbo tẹ́ máa ń fáwọn ẹ̀dẹ̀ fàdúrà ràn wá lọ́wọ́ gbogbo ẹni tó bá ń pètò pé ọmọ Koiki yẹn ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́
just to wrap it up, mo kàn fẹ́ lè fún ẹ̀yin tẹ́ máa lọ àtẹ̀yìntẹ́ ti wà ní UK. Tẹ́mi bá sọ pé mi gbé ní UK for 27 years, kò ṣe pé kò wà wá náà láti ṣe ohun tí kò jẹ́ ká ṣe. Nítorí pé a mọ ibi tá ti ń bọ̀. Wọ́n dẹ̀ ní ẹni tó ní ìyá kò ń dégbò má ni mo pòwe. Eventually ọlọ́pàá dá dúró ká má fọ̀rọ̀ gùn. He was stopped. Báwo ló ṣe ń drive dàgbàdàgbà báyìí? Ṣé mo kó ti commit crime tẹ́lẹ̀ pẹ̀lú ọmọ tó wà ní mọ́tò? Due to the nature of his driving, Ogundipe Segun was stopped at Gloucester police officer who were on routine patrol against security. When we talk about insecurity in Yoruba land, if we have state police, we will know that people will be secured and safe. You can see that these are reasons why we ask for our own self-independent country. Not that anything so that we can secure the lives of our people. Oh, the offense, Meji. Remember that this is the same man that raped the young woman, also was driving that can cause havoc against other motorists. When the vehicle was stationary at the roadside, because Baba Benjamin Adumati Eshigoni, I need the Nera Kate Liri, Oye Eshigoni Yawa, Obeta Katoro, Owa Etikel, Limawa Jazira. Al Jazeera Telonwo is funded by Qatar government. Full. CNN, only without rowo Fox News. If it are not really rowo, láti mass operation wa, oni ka bere lọ́wọ́ àwọn èèyàn wa. When the vehicle tọ́lọ́pàá bá dé dúró, wàá kọ́kọ́ torí tó bá jẹ́ high road ni lórí motorway, wàá make sure kó park dáadáa kó má bàa accident. Because many accidents happen on the motorway. And I'm sure Eshigon Baba Benjamin Adumati, many people always tell me when I'm driving in London, park dada. When the vehicle was stationary at the roadside, the victim took the opportunity to leave the car. Or walk away. But one point of psychology, nílùú òyìnbó. Bí wá jẹ́ irọ́ là ń pa láti joy, àwọn tó wà psychology wá mọ̀ pé Koiki yẹn fi sílẹ̀ irọ́ ni. Ẹ ṣé gan ni bàbá mi Benjamin Adumati, mo kí brother mi Kẹ́hìndé Ọmọkà, òun ṣiṣẹ́ ní ẹ̀ṣẹ́ ibi tó ti máa ń lòdì ẹrù lọ sí abroad, gbogbo òṣìṣẹ́. Irọ́ ti pọ̀ jù Nàìjíríà, wọ́n sexualize ẹ̀ ni. Wàá máa rò kó rí pátá obìnrin, kó rí pátá obìnrin o. Pátá ọkùnrin lórí ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Fake country. Girl tó wà ní mọ́tò, bí ọlọ́pàá ṣe dá mọ́tò yẹn dúró, òun dẹ̀ kó kúkọ́ ló ń drive, ìyẹn yàtọ̀ opportunity, ó yà fẹsẹ̀ gbélẹ̀. But ọlọ́pàá rí pé bó ṣe bọ́lẹ̀ yẹn, ìkọkàn right, ìtàn pè ní psychology nìyẹn. À ń sọ fún yín pé àwọn olóṣèlú tí ń lo psychology fún wa, wọ́n sexualize Nàìjíríà máa dá. If Nigeria was going to be a great country, one need up to 25 years to have made transformation. Kátẹ̀ sọ pé wọ́n kówó jẹ. A máa ti wà nínú democracy láti 1999 èèyàn wà. A lè extend the program yẹn àkànjú. Rice ti máa jẹ, ó ti máa rí jẹ, kò sálọ. 1999 máa láti padà sí democracy. Kí ló dé ta need 50 years kó tó transform Lagos State, Ogun State? This is the reason why ta ṣe sọ pé federal tá à ń lò yẹn kò lè work kó lúkálukú máa lọ. Àwọn kan wọ́n sọ̀rọ̀ restructure, o lè ní kò sí kankan tó ń jẹ́ restructure. Ẹ jẹ́ ká sọ fún Tinubu pé tí blood ò bá thicker than water, do something right now and dissolve this union. When the vehicle was stationary at the roadside, the victim took the opportunity to leave his car. Initially telling officer that she wanted to go to a nearby family address and did not want to deal with what had happened to her. She then walked away. Ewobitolokpa tó wà ní UK to smart. Noticing how distressed and upset she was, an officer caught up with her. Ìyẹn sáré tẹ̀lé another officer. Wọ́n ti mú the other guy mọ́lẹ̀. The officer caught up with the victim, who then disclosed that ọmọ Yorùbá lélẹ́yìí tó ń ṣọmọ Igbo. Torí pé gbogbo wa la ní criminal láàrin wa, Hushpuppi wà lẹ́wọ̀n nísìn, kò lè lọ sí party Davido. Tó bá yẹ kó wà láyé ni, tó ṣì wà round ni, ó lè lọ sí Amẹ́ríkà kó ná ó ti wà lẹ́wọ̀n báyìí nísìn. Girl yẹn wá sọ fún ọlọ́pàá pé ẹni tẹ́ dá dúró yẹn, ó ṣe rape mi tán ni. You know right there, ṣé o mọ̀ pé tó dá dúró fún tẹ́lẹ̀ was a car offence. Ó wá di méjì.
arákùnrin yẹn nísìnyí wọ́n ti sentence ẹ lọ wo fídíò yẹn mo ti ṣe sí orí page mẹ́ta la ní ìyẹn la máa fi upload the crime tó ń ṣẹlẹ̀ ní UK kò bá jẹ́ ti Nàìjíríà ní ọlọ́pàá kan náà wà ìyẹn lọ ṣọlidé níta ó wá sexually assault èèyàn wọ́n ti sentence no wọ́n ti sentence yẹn so Ogundipe was arrested right there and there on suspicion of rape and taken into custody, where he was subsequently charged with 2 counts of sexual assault, assaulted by penetration and rape. The court was told that Ogundipe denied raping, just like the emissions of Nigeria or Shishe, olóṣèlú sọ pé Nigeria ma ṣiṣẹ́, wọ́n deny it. Ìwọ́n náà wọ́n accept nonsense yẹn àti garbage. Ogundipe denied raping the victim. Èmi ní Nigeria ò ṣiṣẹ́, àwọn pásítọ̀ ní Nàìjíríà ń ṣiṣẹ́, wòlíì ní Nàìjíríà ń ṣiṣẹ́, olúkálùkù àrọ wọn sexualize it. And instead, he claimed that she had initially sexually activity and she had fully consented to having sexual intercourse with him. Only woman yẹn ló sọ pé a lè ṣe jigijigi just like bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó ṣe tán. Girl tí wọ́n fún ní certificate NYSC ẹ̀ I'm sure pé torí kò gbọ́ pátá ẹ̀ tó bá jẹ́ pé ó ti gbọ́ pátá ni a ní gbọ́ pé wọ́n fún ní NYSC certificate ẹ̀. How many Yoruba children are raped on a daily basis? Èyí tí Fúlàní ń ṣe ọ̀tọ̀ èyí tó ń ṣe nínú ilé ọ̀tọ̀. Fídíò file wá pọ̀ káàkiri ní Nàìjíríà nísìnyí fídíò file wọ́n pọ̀ káàkiri àwọn ọmọ àlè. But ó lè parọ́ fún rẹ̀. Wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún òtítọ́ ń bọ̀ wá bá òun lọ́rọ̀ àwa tá à ń pariwo pa fẹ́ Yorùbá nation àtẹ̀yìntẹ́lẹ̀ ẹ̀fẹ́ ẹ̀ ń sọ pé rọ́là wà ń pa àbí bẹ́ẹ̀ kọ́ ojú gbogbo wa ló máa ṣe kò ní ṣẹ̀yìn wa a máa wà láyé yìí tí declaration Yorùbá máa wáyé tí kò dẹ̀ sí kan tó máa ṣẹlẹ̀ Tinubu ò lè pa gbogbo wa tán kò possible Sanwó-Olú tó ń pariwo yẹn wọ̀ lè pa gbogbo wa nítorí pé ẹ̀mí wa ò tí ì kídélẹ̀ àrògbọ́ ẹ̀mí Ìgbòho nìkan ló kí ni Ọlọ́run dá gbogbo àwa náà kẹ́mi wá kí but à ń bẹ̀rù ikú dẹ̀ máa pa gbogbo alẹ́ kọ̀ọ̀kan náà ni àsìkò tó máa pa wá láì tí mọ̀ ó rò pé òun lè parọ́ bóun ṣe máa parọ́ Nàìjíríà ọmọ àlè àwọn júrì àwọn wá sọ fún pé ọmọ ó rape ọmọ yìí náà the jury did not agree with his version of event and found him guilty. Nigeria is a crime scene. I know you are attached to Nigeria in whatever way. Bí abí Nigeria ṣe dàrú yẹn, torí aláwọn ẹ̀gbọ́n kan nísìn àwọn ti wá lé báyìí, bó ṣe máa bá yín sùn, èèyàn ọmọ tẹ́ ń wò mí, èèyàn girls, èèyàn fine girls, àwọn ti kó, wọ́n náà ọmọ tí wọ́n, èmi náà lọ́mọ tèmi, mo lọ́mọbìnrin o, mo lè wá wálé nísìn, kí wá máa wá àwọn ọmọ kéékèèké tí mo fi bá sùn, wọ́n pọ̀ bí àwọn ọmọ àlè, à ń sọ pé afẹ́ Yorùbá nation, in tí wọ́n lè ṣe ní UK tó bá dé Nàìjíríà, wọ́n máa wá àwọn ọmọ kéékèèké tó fi bá sùn, wọ́n bá ti fún ẹ ní £20, tí wọ́n náà wo £20. Agbàsí fún ẹ̀ ánù máa mọ ẹ̀dẹ́ London irọ́ ló pa ọ́ ó níyàwó ní London ó lọ́mọ ní London ọmọ ẹ̀ age mate kan náà ní irú àwọn náà fẹ́ Yorùbá nation ṣọmọ tó ń pè ní lawlessness òun ni mo rí ní Lagos State lawlessness tó ń bẹ ní Lagos State tí mo witness mo lè imagine tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ tó ń ṣẹlẹ̀ ní Ondo tó ń ṣẹlẹ̀ ní Èkìtì because Lagos la máa fi ń ṣe pride of Yorùbá land ó wà lawlessness débi pé tó bá pààyàn lẹ́kọ̀ọ́ lé ní nísìn tó bá mọ owó ẹ̀ wá jẹ lọ ṣé mo parọ́ tó bá pààyàn lé ní Lagos State yẹn tó bá mọ owó ẹ̀ wá jẹ lọ àìmọye kéèsì ní Dr. Kemi Olúlọ́yọ̀ tó try láti solve ó fẹ́ solve kéèsì Mohbad jẹ́ kó rí solve ẹni ó ti ya wèrè orí òpè nítorí pé lawlessness ní Nàìjíríà ìlú tó bá ti jẹ́ lawlessness kò lè ṣiṣẹ́ a lè continue that nonsense ìyẹn la ṣe sọ pé a fẹ́ Yorùbá nation tó bá dọjọ́ iwájú tá bá wà ní country tó ń pè ní Yorùbá nation tó bá bí mi dá kí n ṣe law kí n rúfin wọ́n gbọ́dọ̀ sentence mi sínú prison ni mo gbọ́dọ̀ lọ jẹ ẹ̀wà nínú prison à ń bọ̀ sí bọ́ sí agbé nílùú òyìnbó fún 27 years ọlọ́pàá ò lè gbé rẹ́kọ̀dì jáde pé ó lè lélẹ̀ àwọn tó máa ń sọ pé ó lè wá yẹn àwọn náà ní rẹ́kọ̀dì because ìlú táwa gbé for 27 years ó rò pé easy ni from bastard all over the place. Ẹ fẹ́ lawlessness yẹn. Everybody like lawlessness. Èmi náà lè sọ pé mo like lawlessness but àwa táwa ti gbé ní civilized country. You cannot want to be a lawless citizen in another country. But àwọn kan like ẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn lọ́tọ́ bá dé Nàìjíríà wọ́n á ní mo lè mú Guinness mẹ́ta
ọmọ àlè kò lè mú Guinness yẹn ní London o tó bá mú ẹ̀gbọ́n wa Frank ní Dublin wọ́n ti pè lórí program tọ́nà àwọn ọmọ tí yó ọlọ́pàá dáwọn dúró àwọn náà wọ́n gbà fáwọn tí mo tí yó ní London but àwọn ọlọ́pàá bá rough handle wọn ìyẹn ló dùn wọn ìbálẹ̀ àwọn tí mo tí yó lóòótọ́ bẹ́ẹ̀ má rough handle mi because ọlọ́pàá ò rí wa as humans monkey ló ń pe gbogbo wa wọ́n ọkọ̀ lè sọ sí wa lójú ni ọlọ́pàá UK monkey ló ń pe gbogbo wa but wọ́n mọ̀ pé púpọ̀ nu wa ti ní British passport púpọ̀ nu wa dẹ̀ mọ̀ pé tó bá pè jáde ní monkey àmọ́ tá máa ṣe fún wọn but nínú wọn monkey ló ń pè wá àwọn òyìnbó dẹ̀ ti ń dìde wọ́n máa dìde fún gbogbo wa bọ̀wọ̀ nílé wa lọ́níwẹ̀ ìrọ́lọ́pàá àjọ máa gbé ní UK ní kó tún padà bọ̀ ok ó kù díẹ̀ so just to wrap it up ṣe rí gbogbo tí mo kà yìí it is the lawlessness that many of you enjoy like lawlessness yẹn like ìtorí pé fẹ́ nǹkan tó wà tó máa jẹ́ òfin àdè lè rí òfin nínú Nàìjíríà nínú ilẹ̀ Yorùbá you can see why many people don't want Nigeria to break up now how many minutes ló kù tí mo ní àkókò tí fẹ́ parí ẹ̀ ní okay I stick to that few more minutes mo ní Nàìjíríà àwọn tó ń yan Nàìjíríà ẹ má bínú ẹ̀yin ìyá wa kò ń ṣọ̀rọ̀ tẹ ká lò but ó ti yé yín bẹ́ẹ̀ yẹn màá kọ́ sọ nípa epo Nàìjíríà crude oil this is the data from 2023 torí púpọ̀ ọmọ yín mo tó ń lọ okòrò gbójú kò sórí TikTok look Davido mo sọ pé bàbá Davido tó sọ bí tó ti rówó mo challenge bàbá ẹ̀ tó sọ bí tí ó ti rí owó tó fi bẹ̀rẹ̀ ayé tó ń gbé tí Davido fi di ọmọ olówó lẹ́nu kò lè sọ pattern kankan wọ̀ ṣe iléeṣẹ́ wọ̀ dá sílẹ̀ tí èmi náà bá ń gba owó epo èmi náà máa ní empire bí Ọ̀tẹ́dọ́lá ìgbà mélòó ló máa fi dolówó ta ló mú gọ̀ ọkọ̀ gbogbo oil block lé wọn lọ́wọ́ ibo tẹ̀ ní yáwá wà Alákìjà mọ́mí ibo lẹ́wà ọlá àtúbọ̀ fún ilé àlàáfíà o níbo l'Alákìjà wà òun bí mi ìwọ ọmọ ẹni tó ń pè l'Alákìjà níbo ló wà ètò gbọ́ wọn mọ́ jẹ́ sáré fún aláwọn tó mọ̀yàn Nàìjíríà nínú crude oil ẹ má bínú ìyá wa Spain this is a data from 2023 Spain ra crude oil worth 5.8 billion for Nigeria ní 2023 Netherlands ra epo tó worth 5.26 billion dollar ní okò ṣe náírà this is in 2023 India ra epo tó worth 3.88 billion these are crude oil Indonesia ra crude oil tó worth 3.58 billion France ra crude oil tó worth 4.74 billion naira Italy tó bá rí nǹkan ṣe pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà ó jẹ́ kí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ sọ pé ní tẹ́tọ́ fún yín mọ́ mo lè ní wọ́n ní sọ bẹ́ẹ̀ àwọn yẹn tó bá ní ìlú tó racist tó bàjẹ́ jù ní Europe wà á mú Italy yẹn èmi ò débẹ̀rẹ̀ o wà á ti rọ́pọ̀lọpọ̀ fídíò bọ́ ṣe máa wọ́n rí wa as àwọn yẹn máa ń sọ́kùn yìí lójú ni àti rí oríṣiríṣi fídíò Italy wọ́n ra crude oil lọ́wọ́ Nàìjíríà 1.97 billion China ra crude oil 2.42 billion mo wo fídíò kan mo kí ìgbọ́n mi Ọlátòní Aegis ọpẹ́lọpẹ́ wọn náà wọ́n sáré sẹ́ndì náírà kékeré kan sí wa àfikún ṣẹ́tà ń ṣe ẹ̀ṣẹ́ gan ni kò ní tán fún yín bẹ́ẹ̀ àmàrí yín bá Chinese ní Ogun State nílẹ̀ bàbá tèmi wọ́n wá fẹ́ǹsì àwọn ibì kan wọ́n wá ní you can't go in there wọ́n wá kó sójà síbẹ̀ ṣé mo parọ́ ní Ogun State Chinese yẹn wo glasses mi so lè rí reason tí mo ti sọ pé àwọn tó fi jẹ́ kí Nàìjíríà kó pín àwọn làwọn country tí mo ṣe ń sọ yìí United Arab Emirates tó issue visa for anybody mọ́ ẹni tó bá wà ní London even bí ṣe gbọ́ tó bá ní British passport tí bá ń sọ̀rọ̀ UK tí mo dẹ̀ ń sọ̀rọ̀ travelling àwọn tó ní British passport kọ́ náà bá sọ̀rọ̀ kò ń ṣe gbogbo èèyàn tó ń gbé ní UK ló ní British passport I keep telling you àwọn àǹtí ẹ̀ lè má sọ fún wọn nítorí wọ́n fẹ́ jẹ́ kó mọ̀ tó bá dé sí Nàìjíríà wà á rí pé tó bá ní passport yín dà ó lè sọ dìjà normally tó bá ní kankan tó wá ìgbà tá àṣìṣe wá sí London American passport ẹ̀ wọ́n bí síbẹ̀ ni ó fi ìgbà tó mo lé mi lọ easy passport yìí ó mú èmi náà ya mo fún ìyàwó mi kó má ba sọnù bọ̀ púpọ̀ nínú wọn resident permit lọ ní mo kí ìyàwó mo dúpẹ́ bẹ́ẹ̀ lò tó bá wá Nàìjíríà passport lọ́lọ́ wà irú àwọn àǹtí ẹ̀yẹn tó bá fẹ́ lọ Amẹ́ríkà wọ́n máa lọ apply fún visa ni kò guarantee kó máa fún wọn
kò guarantee. Tó bá wá fẹ́ lọ UAE, the same UAE burúkú yìí, ṣó máa pé gbogbo góòlù Ọ̀ṣun tí wọ́n bú mi ní èní, gbogbo góòlù tó ń jí ní Ọ̀ṣun state ó ń land sí United Arab Emirates. Àwọn náà rẹ̀ pé 1.37 billion. Turkey, àwọn tó náà ti gba country yíyan lè wálé, àwọn gba country, ó ṣòṣì bí ẹran aṣẹ́wó lórí social media, àwọn gba country, IDP, YYP, àwọn ọmọ àlè. Èmi wà lẹ́kọ̀ọ́, mo rí kankan tó ń pè ní country, bomb bastard, àwọn òpònú ayé àti àwọn kan dẹ̀ jókòó ní sanwó síbà àti gba country ẹ máa jó ẹ máa yọ̀. Èmi lọ sí Lagos State, mò ń béèrè pé ṣá ti wà ní ilẹ̀ Yorùbá, wọ́n bi mí pé side ìbò ni ilẹ̀ sọ pé wọ́n ti declare, àti declare United Nations ti fún wa. Tó bá wá béèrè lọ́wọ́ wọn pé lápapọ̀ lọ́wọ́ wá ní kó lọ sórí Google, wọ́n bí journalist kó lọ sórí Google, àwọn tó wọ́n náà wà lá ní blueprint. Ẹ má yẹ kí Koiki rí blueprint wa àwọn òmùgọ̀. Ẹ sọ fún Ìjìnlẹ̀ pé kó máa bọ̀ lẹ́kọ̀ọ́. Tó bá dẹ́kọ̀ọ́ àfúní security. Ẹyẹ kan ní kó gba Benin wọlé, kó gba Ghana wọlé, àfúní security. Kò lè kúrò níbi tó wà yẹn. Mad people all over the place, àwọn ọmọ àlè. Ìyẹn wá jókòó síbẹ̀. Àtẹ̀gbọ́ àwọn tó wà ní ìyà ń jẹ yín, àwọn tó wà ní diaspora náà àti gba country o, kán ìbọ̀lẹ̀ gbà sí. Èmi wà lẹ́kọ̀ọ́ ní gbogbo last week. Mo wà lẹ́kọ̀ọ́. Mo rìn káàkiri, àbí bàbá Adéyẹmí ṣe ti gba Yorùbá nation, ṣe ti rí country. Nígbà tá à ń lọ, àrí ọlọ́pàá Nàìjíríà ó wọṣọ, mo rí sójà ó wọṣọ. Mo dẹ́ lo sójà, are we in Yorùbá nation? Owó mi bá ó ní what do you mean? Mo ní some people say that we are already in a Yorùbá country. Ó ní what are you talking about? Ìgbà tí mo rí pé kó má lọ di wàhálà, mo yá tètè fẹsẹ̀fẹ́. Nígbà tí mo bi sójà pé are we in a Yorùbá country? Àwọn ọmọ àlè ó jókòó sórí social media, mo ní orí social, máa bọ̀ ń lé Ìjìnlẹ̀ Marcus, máa bọ̀ ń lé ṣèbí ìlú ẹ̀ ní Èkìtì àbí Àkúrẹ́, ọmọ Àkúrẹ́ nìyẹn, èmi déjẹ̀ bóde, bomb bastard, idiot all over the place. United Kingdom àwọn náà rẹpo lọ́wọ́ wa o, wọ́n rẹpo 2.39 billion. Ìlú oró tó wà ń bẹ̀ àti sọ̀rọ̀ Turkey, South Korea, àwọn alágbọ́dé làwọn ilé tó kù ní sìn, àwọn èèyàn bíi million ni kò ní ṣe billion. Switzerland, ìlú tí Abacha jí gbogbo owó Nàìjíríà, ó dọ́pẹ̀ síbẹ̀, ó wá fún ní code, ó wá kú ọmọ àlè, ó wá ń fún wa lówó yẹn díẹ̀díẹ̀. Nígbà tó wọ́n wá ṣàwọn kóòdù yẹn pé kóòdù wo ló lè ṣe owó yìí, idiot all over the place. Ẹbí bàbá Davido pé kí ni relationship òun àti Abacha, ẹbí Peter Obi ọmọ àlè ọmọ Igbo pé kí ni relationship òun àti Abacha, tó fi sọ pé òun fi wá ṣe one term. Ó lè ṣe one term, irọ́ ló ń pa olè ọmọ Igbo lọ Anambra kó lọ join Biafra. Switzerland náà rẹpo lọ́wọ́ Nàìjíríà at $894 million. Ó gbọ́n tí mo sọ eré àbí ẹ ò lè gbọ́ ọgbẹ́ ló ti Chinese television ò ní sọ tẹ́mi sọ fún ẹ ó rẹ̀ pọ̀ èbí Big Brother lọ́mọ máa ṣó yìí wọ́n ní sọ. Poland àwọn náà rẹpo lọ́wọ́ wa $729 million. Sweden àwọn náà rẹpo lọ́wọ́ wa $704 million. South Korea, South wà, North wà, ẹ má bá Tinubu ṣe, ẹ ti join olóṣèlú ẹ̀yin ọmọ àlè. Amẹ́ríkà ń bá North Korea ṣe torí wọ́n mọ tó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ̀ ọmọ àlè ní bọ̀bọ́ yẹn, weapon burúkú wà lọ́wọ́ ẹ̀, tó bá tẹ bọ́tìn kan ó lè yin ìrora Amẹ́ríkà. You will continue to have dialogue even with your enemy. Bá Tinubu ṣe meeting, problem ti yín kọ́ nìyẹn. We want to leave Nigeria, mo sọ fún yín kò ń ṣe Togo láti fẹ́ kúrò. Government náà la máa bá sọ̀rọ̀. Tá àbá dẹ̀ lè rí Tinubu bá sọ̀rọ̀, a lè rán anybody pé fi Ìgbòho sílẹ̀, kò ń ṣe dandan pé kí àwa débẹ̀. Idiot all over the place. Mo ní púpọ̀ nù yín bóyá torí pé ẹ kì í jẹ balanced diet, ẹ mọ̀ yàtọ̀ pé èèyàn máa ń bá ẹ fẹ́ kúrò ní Nàìjíríà. You have to talk to the government. You have to have talking with the federal government directly or indirectly, because tó bá lọ sọ fún United Nations kó fẹ́ kúrò ní Nàìjíríà, they don't give you a country. Wọ́n á ní tó ti present ààrẹ fún country tó fẹ́ kúrò, ẹ má jà, ẹ má pààyàn, ẹ má dàlúrú, ìtọ́fẹ́ nìyẹn. But wọ́n mọ̀ pé yẹn ló máa gba Yorùbá nation fún wa. Yẹn ni. But United Nations máa sọ fún pé ẹ má jà, ẹ má pààyàn, ẹ má dàlúrú. But tó bá ti wà ní crisis, wàá pè ìjọba Tinubu pé èèyàn mélòó ló ti kú? Ó yá referendum olúkálukú máa lọ. But ìyàn ní wáyé tá a bá jáde sójú títì. Ká tó máa lọ ní kíákíá,
Germany $2 billion. Gibraltar tó bá mọ ibi tó ń pè ní Gibraltar island lásán àwọn náà repo lọ́wọ́ wa 470 something. Ó mọ̀ pàwọn náà lè máa repo lọ́wọ́ Biafra lọ́jọ́ iwájú. Yes, tepo Ondo state tá bá fẹ́ reserve tá a fẹ́ lò. Amẹ́ríkà ní epo tó pọ̀ lọ́wọ́. Ṣé mo dárúkọ Amẹ́ríkà látẹ̀ nǹkan ṣá? Amẹ́ríkà náà wà ń bẹ̀. Bàbá àgbàlagbà olóró ẹ̀ tó pọ̀ jù $6.1 billion ní Amẹ́ríkà ló fi ń repo lọ́wọ́ wa ní 2023. Amẹ́ríkà ní epo wọ́n tún repo lọ́wọ́ wa. Ọmọ wa wọ́n reserve tọ̀dọ̀ tí wọn. So àwa náà máa reserve gbogbo epo tó bá wà nílẹ̀ Yorùbá. A máa lọ rà lọ́wọ́ àwọn Biafra. A lọ rà níbi tá a bá ti lè ríra. So tó bá jẹ́ ìtorí epo tí ó wà tó join gbogbo àpapọ̀ ni àwọn kan ṣe fẹ́ kí Nàìjíríà kó pín. Ṣo lè rí pé ọ̀rọ̀ yẹn ó deep because àwọn tó ní oil block nísìn gbogbo tèmi sọ ìnísìn wọ́n fẹ́. Ọmọ olówó ni wá ká lọ Amẹ́ríkà ó yá Instagram Instablog ó yá sáré capture wa a lọ ṣe wedding a lọ ṣe wọ́n fi gbogbo yẹn ìyá wa ń jẹ̀wọ́ 3,000 naira ó ní l'account láti fi jẹun ó wá lórí social media ibi tó ti ń ṣe give away ibi tó ṣáà ti máa rí kọ̀ọ̀kan tó máa jù síbẹ̀ yẹn gbogbo ibi tó ti gbogbo pátí pátá tó bá ti ń ṣe báyìí wà wá mú plastic bag dání gbogbo yìí náà tí mo bó ṣe ń lọ wà wá wọ white torí tó bá ní wọ́n máa ṣọ o mọ̀ pé tó bá wọ white kò sẹ́ni tó máa bí ẹ pé yàtọ̀ sí tó bá gate irú ìtọ́ṣe l'Amẹ́ríkà yìí nísìn kódà wọ́n tún sọ pé no indicator of the venue torí wọ́n mọ̀ pé àwọn kan náà wà l'Amẹ́ríkà tó lè yọ wá àwọn yẹn bí ò pa wọ́n àwọn yẹn kọ̀ fọwọ́ ṣe big boy ẹni tó ṣe wedding ya mọ̀ pé a ti ní invite o 500 people ní o ẹ má kẹ́ anybody wọlé o. Kí ni mo fẹ́ fàyọ̀ bẹ́ẹ̀? Côte d'Ivoire ń repo lọ́wọ́ Nàìjíríà at 2.1 billion. South Africa tó lè fún yín ní visa ó repo lọ́wọ́ Nàìjíríà at 2.3 billion. Canada tí ó ní tó bá ní 17 million máa bọ̀ wá kàwé èèyàn mélòó ló ní 17 million? Ó lè ní 17 million tó bá jẹ́ pé lótìtọ́ lódodo farmers ń ṣiṣẹ́. A farmer should have nothing less than times 10 of 17 million. Ó lè sponsor anybody. A farmer in Yoruba land can sponsor anybody at random. Ẹ lọ kàwé nípa agriculture ẹ fún ẹgbà 17 million tó bá ṣe tán máa padà bọ̀ nílé kó wá ṣiṣẹ́ lórí oko mi. Ṣé lè tí Fúlàní gẹ́yàn lórí? A nílùú yóò ṣiṣẹ́ stop being sexualized by the lies of the politicians. Ká tó máa lọ Brazil àwọn náà rẹ̀ pọ̀ lọ́wọ́ wa. Mo wà lórí program ìyá mi jẹ́ ń pè yín padà mo wà lórí program. Ìlú wo ló tún wà níbẹ̀ ká tó máa lọ? Benin Republic ìlú tó gbà wá lálejò ìlú dáadáa President Talon ọwọ́ méjì lókè fún ẹ ìlú tó ju 2 million lọ àwọn náà rẹ̀ pọ̀ lọ́wọ́ wa o at 240 million. Yoruba àwọn náà rẹ̀ pọ̀ lọ́wọ́ wa. When you now look at all this country béèrè lọ́wọ́ rẹ̀, do you think that they want Nigeria to break? Katomalo. Thank you so much for joining, and I hope when the Chinese are building with fence in Ilesha, they are busy cutting out our gold. If you tell too much power in Ilesha, Mori won Niger body, I been Ogun State, maybe come but Mori video any o. Mama, and you look at the fence, Chinese. I know tale fún wọn. Only ọmọ Igbo, only Chinese. Ọmọ ìyá kan náà làwọn méjèèjì. They are enemies within. My name is Olami Koiki. Ó bá mi pàdé rí, ó dẹ̀ ti mọ̀ náà nìyẹn. Bá ń pín ètò mi kó bá mi sẹ́dẹ̀ káàkiri. Kò ní bàjẹ́ fún gbogbo wa pátá látòkè délẹ̀ adélẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Ó tún dijọ́ mi ọjọ́ rí. Mo kí bàbá wa Yonkan, mo kí Multifaith, mo kí Plan B, mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa o. Adélẹ̀ lérí, èèyàn kan ní no sound. Bàbá wa John Múyìwá, wọ́n ní no sound. Bí a nẹ́tíwọ́kì tí yín, ẹ bá jáde kẹ́ wọlé padà. So I think I've done mo kí ẹ̀bẹ̀ brother mi má jẹ́ dárúkọ ẹ àwọn engineer làwọn yẹn owó ni àwọn iṣẹ́ kan wà tẹ́ ká ti ṣe yára fìyẹn sílẹ̀ mo rí ẹ̀bẹ̀ mo kí gbogbo àwọn GR1 and on that note my name is Olami Koiki. Enjoy the rest of the day. Ṣókí lọ́bẹ̀ oge bó bá wọ̀n ẹ̀ kò ní òfẹ́ Nàìjíríà ò lè ṣiṣẹ́ bó bá wọ̀n ẹ̀ kò ní òfẹ́ Nàìjíríà ò lè ṣiṣẹ́ o but ìwọ tó ní òfẹ́ bọ̀ Koiki ìgbà ọdún máa wá dé ọ̀rọ̀ tó ń sọ ẹ̀ ti pọ̀ jù ìjọ la fẹ́ gbádùn kí ní ìgànsẹ̀ ká tó kú ó kù sọ́wọ́ gbogbo wa o
ó kù sọ́wọ́ gbogbo wa. We can play different roles. Role tèmi play máa yàtọ̀ sí role tí wọ́n play. Role táwọn ẹgbẹ́ kan máa play á yàtọ̀ sí tẹgbẹ́ kan. Ẹ má criticize ẹgbẹ́ kan, ẹ fi wọ́n sílẹ̀. But èyí tó bá wá criticize yìí táwa ń ṣe London bàbá Akíntóyè àti Ìgbòho máa bá yín fa ètò tán lẹ̀. Mọ́lẹ́mi lọ́kọ̀ ya gbogbo yín. Áfíríkà lèmi wà, ẹ̀rù ò bà mí. Ẹ̀yin máa bọ̀ nílé, mo sọ fún yín ẹ máa bọ̀ nílé kájọ máa tó. So mo kí gbogbo alẹ́ nǹkan sẹ́kù ṣẹ́ pàtàkì. Yorùbá nation, no retreat, no surrender. Mo kí bàbá wa Tíò. Bàbá yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo máa miss láti kí yín dáadáa. 25 pounds ni bàbá yìí fún mi ní every week. I'm very grateful. I don't normally mention your name not because I don't want to mention it. Bàbá Tíò, kò ń ṣe ọmọ kékeré ni wọ́n. Ó yẹ kí n meet wọn ní London. Àráyè tó pàdé. 25 pounds ni bàbá yìí máa ní Kóìkì àwọn olówó tó pọ̀, èyí táwọn ọ̀nà sí pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín àmọ́ lórí. All this little money goes a long way. Ní tó pọ̀ la ṣe ń sọ pé ẹ fún wa ká lè fi nísìn àlè ló StreamYard mọ̀ wọ́n ti yọ kúrò nígbà tá àdúgbò fi san. A lè rẹ tó lè bá wa san 1 year. Ẹ fẹ́ yẹn ẹ sọ fáwọn tó ti ní country àwọn tó ní country èmi wà nílé mo kí Ọlákúnlé. A dẹ̀ ń bọ̀ nílé Ifẹ̀ kábíyèsí Ìgbòho ṣà a máa yọ sílé Ifẹ̀ láìpẹ́ ó kù díẹ̀ wọ́n ti mú date bọ̀ ẹ jẹ́ kí n confirm gbogbo ẹ̀ kí tó wá gbé jáde a kí gbogbo mídíà pátá láàyè ẹnìkankan sílẹ̀. Mo kí ilé nǹkan sí bàbá wa Tíò Dáìsí ẹ̀ṣẹ̀gàn ni mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lẹ́nìtẹ̀s. Ẹ̀gbọ́n mi Ọlárẹ̀wájú mo gbúrò yín àtàlájí ó tójọ́ mẹ́ta ẹ̀yin ti Paris. Ṣé kí n ra tíkẹ̀ kí n máa bọ̀ ní Paris kájọ wá fa wàhálà ẹ pè mí kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹni tó ti darapọ̀ mọ́ Yorùbá nation ẹ darapọ̀ mọ́. Kò ń ṣẹgbẹ́ olóṣèlú darapọ̀ mọ́. Má jẹ́ kó sẹ́fẹ́ pé irọ́ ló ń pa. Nigeria wà sexualized àgbákòbá olórí burúkú ọmọ àlè ó wà ní London ní sinton gba treatment. Gbogbo wọn pátá they are all sexualizing Nigeria that it will work. Ẹ ti rí Arẹ́gbẹ́ṣọlá ó ti ń káàkiri pẹ̀lú fìlà ADC irọ́ ló ń pa gbogbo wọn mọ̀. Ẹ lọ gbọ́ nǹkan tí àbúrò Fáyọ̀ṣe ń sọ lójoojúmọ́. Ẹ lọ gbọ́n tó ń sọ àti náà lo fídíò mọ́ níbí báyìí ni. Thank you so much. Ẹ̀yin táwọn wà lórí Facebook lára àwọn trip ta lọ lẹ́kọ̀ọ́ òun ni background mi yẹn gbogbo àwọn dánfò yẹn condemn ni. Sanwó-Olú gbogbo àwọn mọ́tò yẹn kò jẹ́ kọ́kọ́ mo ní màmá yín á ti pọ̀jù fẹ́yìn diaspora mo ì tí ì ráyè sọ major thing ta fi lọ sí Nàìjíríà ìyẹn kọ́ la fi sọ nísìn ìyẹn sì máa di but a máa yin díẹ̀díẹ̀. Nothing is working no nothing is working but the diaspora are trying. Mo rẹ́ni tó ní iléeṣẹ́ bread ó ní iléeṣẹ́ omi ó ní iṣẹ́ hotel but kò sẹ́ni tó fi ṣiṣẹ́ ó lè ní gbogbo yín fi jà kò ṣe gbogbo yín o majority yín. A diaspora business mẹ́ta tó ní wọ́n fẹ́ run jẹ pátápátá àtẹ̀dúpẹ́ pàtí mú olè tó lọ rédi ṣọ́ọ̀pù diaspora tó ṣẹ̀ ṣí ṣọ́ọ̀pù sọ́nà ibì kan ní Badagry tó lọ fi jí ṣọ́ọ̀pù wọn tó fi jí gbogbo fóònù ọwọ́ ti bà ọmọ àlè one bastard. Mo kí olóyè Ìgbòho mo kí àwọn ìyàwó mi mo kí everybody. Thank you so much ẹ̀yin tẹ́ wà lórí TikTok ẹ má bínú pé a lè rí jù bẹ́ẹ̀ lọ. Ìwọ tó bá wá ní onífẹ̀ẹ́ tá à ń ṣe ó pẹ̀ ọ̀pọ̀ Ọlọ́run ayọ̀ǹdẹ. Have a very good evening. God bless Yoruba people. God bless Biafra. God bless Hausa people. Bí Ọlọ́run máa bless Fulani I don't know. Torí ìjàmbá tó ń ṣe nílẹ̀ wa a ní sọ pé kọ́lọ́run bless wa. Mo kí bàbá wa Nurudeen. No retreat, no surrender. Má bẹ̀rù anybody. Ẹ̀mí kan ló wà lára gbogbo wa. Níjọ́ tí o bá máa kú Ọlọ́run mọ̀ wàá dàgbà wàá dógbò. Bàbá Akíntóyè ẹ̀yin lẹ máa nà sí àyẹn. Bye for now. You can't tell me lórí Twitter space. Bye for now. Ọlákúnlé Àsọ̀rọ̀. Bye for now. Thank you so much, those of you as well on the Twitter. God bless you all. God bless every one of us. Mo kí gbogbo yín wá o. Bàbá mi Adéwálé Abdulwasiu, thank you so much. Lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ yín o bàbá wa Ṣóbuyì. Ọlọ́run àbẹ̀lẹ́dùnmarè á bá wa pẹ̀lú yín o. God bless you. Bye for now.